fóònù ẹ̀ bá lè show mi tí mo mọ̀ pé àwòtọ́ nìkan tó sọ òun já pàǹtì ẹ̀. nǹkan méjì lèmi rí inú kéèsì yẹn òun mo fi sọ lẹ́ẹ̀kan pé ọlọ́pàá nǹkan méjì. nínú ẹni ẹ̀wọ̀n kẹ́mi sọ̀rọ̀ Mohbad o mo kàn ó ṣe kankan mo wá sọ kankan mo wá ní àjọ ẹnẹyẹ wá ní Nàìjíríà ní yóò fẹ́ béèrè kankan lọ́wọ́ mi ṣàǹkó ẹ̀ṣẹ̀ dé ìlú ní àwọn àtàlẹ́ tí kò ṣe pé ó mọ̀ pé mo sọ̀rọ̀ Mohbad so ó wá sọ̀rọ̀ débi kan mo wá ṣe bẹ́ẹ̀ ni pé wà interested lórí kan tó sọ yìí mi fara mọ̀ kó tó sọ ní ẹ̀ sísá Amori ṣé bẹ́ẹ̀ ni ẹ máa bá yé Dayọ̀ Àságbà yìí jẹ́ ṣé bẹ́ẹ̀ lẹ́ máa bá yé ẹ̀ jẹ́. Tani Layo Àságbà. Tani Layo Àságbà. Lábẹ́ bí ìjọba kàmá. Tani mi ò lè máa bá yé ẹ̀jẹ̀. Mi ò rí ibo ló wà. Ẹ fọwọ́ wá wá sísàlẹ̀ olórí burúkú ni. Ẹ bá wá wá. Patience mi nọ́mbà 6 ló wà bí. Ẹ jẹ́ kó padà wá. Ẹ jẹ́ kó padà wá. Ẹ bá ń gbé wá sísàlẹ̀. Èmi ò mọ̀ bóyá ẹ bá ń gbé wá. Kéèsì mi rí. Ọwọ́ kíní mi dà. Wọ́n lè ní ìsù láti bẹ̀ náà. Mi ò rí irú kéèsì rí láyé mi. Irú kéèsì wo lẹ rí rí yìí? Kéèsì moderator ẹ bá mute ẹ òun dà. Wọ́n mú tì tó wà. Ó ní sacrosanct ti jáde sí ìgboro. Because mi ò rí sí tí wọ́n máa sacrosanct dọ́lọ́ wọ́n ti sọ fún pé wọ́n dàgì ẹ lọ́wọ́ yá màwẹ́wẹ́ ẹ̀ mọ́ okùn. Èèyàn kú sínú ilé ẹ lọ́wọ́ arrest ẹni tó wà ní bíi 200 miles sẹ́ni tó kú sínú ilé àwọn tó jọ wà ní ìlú síbẹ̀ mọ́jú. Nǹkan tẹ́mi kàn rí ni pé arrest wọn. Nǹkan tẹ́mi kàn lè sọ ni pé ṣé ẹ rọ́mọ tó ń jẹ́ prime boy yẹn. Wá ti bẹ̀rẹ̀ àpilẹ̀ ẹ̀ bí ká tó lọ sùn. Ẹyẹ nìkan tó yẹ kó máa dúpẹ́ fún òun ni mọ̀mí kọ́ńtì. Ẹ bá mi ẹyin ṣé mi ò ní ẹ bá mi kọ orúkọ ẹni yẹn padà wá kí ni patient mi tó sáyẹn. Ṣẹ́rí ọjọ́ tí mọ̀mí kọ́ńtì ti sọ fún pé máa pariwo orí ẹ̀ náà máa gbélé máa pariwo máa sọ dẹnu ẹ̀ dẹ́rù tí ọmọ yìí ti bẹ̀rẹ̀ sí pariwo báyìí gbogbo text message Dayọ̀ náà nìyí o òun ni mo fà sísàlẹ̀ ẹ fà kí nìyẹn sísàlẹ̀ òun ló sọ pé Tọ́lá ní ikú pa Dayọ̀ ìwọ ni ikú pa ẹ́ wà ń bẹ̀. Àwọn àti kò lọ ti kó ṣì. Ẹ bá mi jẹ́ kó wá kọ́mẹ̀ntì sísàlẹ̀ kò sí wá kọ́mẹ̀ntì. Kò lọ sí tí ìyàwó èrè wọ́n ti bá a kọ́ síbẹ̀ ṣẹlẹ̀ ti wọ wín rí. Ẹ má wọrí patient nọ́mbà 6 ló wà nọ́mbà 5 dẹ̀ mú ọ̀ látàárọ̀ Dayọ̀ ṣé mo ní kọ́ má kẹ́ má búyàn bíbá yẹ kí n gbọ́ràn mo ní bí òun ṣe fi tọ́ ti ń búyàn ṣèbí nọ́mbà 4 ni mo fi ẹ́ sílẹ̀ kan. Kò lọ tí kí òun ló kọ pé gúrùpù àwọn olórí burúkú gùrẹ́sì ẹlẹ́nu wíwọ́ ojú yín máa tó bó. Ẹ má kàkókò máa rí jáde kò sí. Ẹran ọkọ̀ ẹ̀jẹ̀ fi mí lẹ̀ náà ẹran ọkọ̀ ẹsẹ̀ tó tò sí fíríjì mélòó ló jẹ́ kù. Ẹran òkú ọkọ̀ ẹ̀ tó tò mélòó ló jẹ́ kù. Ẹyẹ ẹ máa bú nọ́mbà yẹn tẹ́ bá ti bu wá kọ́mẹ̀ntì. Ẹ máa bu wá kọ́mẹ̀ntì. Òpònú ayírádà. Iná ẹ má bù pẹ̀lú ẹnu ẹ bú ẹnìyẹn pẹ̀lú tágìn. So òun náà lè kọ́mẹ̀ntì má lè rí dáadáa. Bí ẹ wọ pé patient mi nọ́mbà 4 ló wà. Á kọ́mẹ̀ntì á ṣe bí kọ́mẹ̀ntì mọ́. Kẹ́ má búyàn lórí bíbá. A ní kẹ́ kọ́mẹ̀ntì bọ̀ tẹ́ má búyàn. Mo ṣe bá ti búyàn mo máa mute mo máa block ẹ lórí kó lórí life mi ẹ kí n gbọ́ràn. A ní kẹ́ comment mo sí cause mo sí abuse. Ẹ má búyàn. Mama jẹ lọ mí tẹ̀lé mi o. Ó sì mọ̀ pé mi ò mọ̀ ẹ́ fílẹ̀. Ẹ máa bú lọ nítorí mi ò mọ̀ bí tó ti wá òun ló fẹ́ kẹ́ bóun ẹ bú. Ẹ kò má ṣe pé fún ọmọ ẹ má bu ọmọ ẹ má bu ọmọ bò wọn. Àwọn ti sá lọ àwọn wèrè wọ́n ti búgi jẹ lọ. Wọ́n máa tún padà wá àwọn tún máa padà wá. Wọ́n tún máa padà tó bá ti mọ̀ pé kíní wọ́n tún padà wá. Ẹ bú dáadáa but ẹ má bu ọmọ ẹ jọ. Kódà ní gbogbo nǹkan téèyàn bá ń tọrọ lọ́wọ́ náà láyé tó bá bí ẹ ṣáà máa tọrọ pé ìwọ Ọlọ́run má jẹ́ kó yá ọpọlọ mi lọ jẹ́ kó rí mi máa tó. Wọ́n ti sá lọ ó sì mọ̀ kí wọ́n ti di pé mo ti ń wá wọn.
because èmi ò mọ bí Yomi ṣe máa kàn dé kàn ju lámbà fún yín ẹ̀dẹ̀ máa darí gidigidi. ẹ lè mí ní kẹ wá sọ̀rọ̀ ẹ lè sọ̀rọ̀ bọ̀ tẹ́ bá ti ń bú Yomi ṣáwọn tó sọ̀rọ̀ ń bíbà ìṣàn bu yín ni opinions wọn náà sọ wọn sì bú èèyàn. akẹ́kọ̀ọ́ gbé lámbà yẹn dé báyìí everybody á máa sáré ni. ọ̀sán yìí mò ń gbọ́ nígbà tí wọ́n sọ pé òun sá kiri ni òun àtọmọ òun àwọn sá kiri ni ẹni àgbéyà mò ń jọ lánàá comment section ni mo rọjú ẹ máa sọ̀rọ̀ lọ comment section ni mo wà báyìí ẹ kàn máa sọ̀rọ̀ lọ. ìyẹn nìyẹn ẹgbẹ́ àkáǹtì yín sílẹ̀ ẹ bá wa dáwó fún ọ ẹ bá 500 1000 5000 ìgò ìlọ́ngbè. títí báyọ̀ nìyẹn mi ò lè sùn. a dẹ̀ máa fẹ́ ra bọ́ksà nínú ẹ̀. ó ṣàwò báyìí pé ó tẹ́rìbù. ẹ ṣàgbọ́. Make a mockery of what they cannot even do, or what other people do, what other people are sacrificing their lives to do. And then they will keep, comfort náà nà ń bu wọ́n ní comfort can ṣe sí. next to nothing, and they will be ẹ̀yin náà kàn ń búra ẹ̀yin òun ni problem wọn bẹ̀ yẹn. this is the law. kọfí ni kọ́ problem wọn. What's the law if you don't know the law? And half-baked information is even worse than lies. And most of these people, they are lying, and they are not fit to even give you direction when it comes to justice. So if you keep listening to some people, the worst part ni pé ojú oorun ló ti jí yìí rẹ mọ kó ti sùn. òun ni ẹ bá gbọ́ ọ̀hún. ajá fún yín ó ti kékékéké wọ́n ti lọ jí mi wọ́n lọ jí mi. which platform you can go that will ó ti sùn wọ́n ní wọ́n bá nígbà tó ṣe wá nígbà. and let's take it up to 10,000, 20,000 likes so that we can have a robust conversation. You're going to be dropping the Yomi kọ́kọ́ ló sọ̀rọ̀. ẹni yẹn switch sórí àkáǹtì Yomi ni mi náà lè ṣe tó ti yé yín Yomi ti sùn ẹni yẹn switch sórí àkáǹtì Yomi ni Yomi kọ́ ló sọ̀rọ̀. ok. Yomi ló ń sọ̀rọ̀ o. Yomi kọ́ ló sọ̀rọ̀ o. mo ní Yomi ló ń sọ̀rọ̀ ó ti sùn. Yomi ló ń sọ̀rọ̀. òótọ́ ọ̀rọ̀ ni kọ́ máa sọ òun. àwọn àlọ́ jí lóhun ẹ ṣe wá rí báyìí. èmi ò ní bú Yomi mi ì dẹ̀ ní blame torí pé kí ni ẹ mọ̀dí tí mo fi ní mi ní bú mi ní blame ẹ̀ torí kò kọ́ bọ̀ wọn lápò àwọn ní àwọn lápò wọn kún wọ́n dẹ̀ ń dáwó síbẹ̀ kò fọ́ọ̀sì wọn. nǹkan kan tí mi kọ́ lè sọ ni wípé ó máa ń dùn yàn gan kò invest kò máa expect a result. ó máa ròyìn kó má rẹ̀ jẹ́. ó máa ń dùn yàn gan ní èmi ò ní sọ̀rọ̀. ẹ̀sùn kẹjí ṣé ẹ ti sùn ṣé ẹ ti jí ìsọ́ọ̀tì máa dé kí ló dé ìsọ́ọ̀tì máa dé náà. ọjọ́ òwúrọ̀ ti lọ di pé àwọn àlórí ọ̀dọ̀ Amori Yomi o tó bá kó ẹsẹ̀ jí ni mi ò búwẹ́ o mo bá bá wa táàkùn bí bàyọ̀ mi ò búwẹ́ o. ẹrẹ Yomi ó máa fúnjú pọ̀ ni ó máa fúnjú pọ̀ bí ìgbà tó bò bá tètè là. bá wa táàkùn bí bàyọ̀ mi ò búwẹ́. ó máa fúnjú pọ̀ ni ojú ẹ̀ máa lẹ̀pọ̀ ẹbí tó ó máa fagbára fún ojú yẹn ni kí ló dé tó máa fi fúnjú bẹ́ẹ̀ ni. irú dàbí ẹ kó láyọ̀ mi ayọ̀ jìnnà sórí ẹ̀. ṣé mọ̀ yí pé láàárọ̀ yìí he was saying I want to see Governor Sanwo-Olu. I want to see whether your governor is the one that will take side, that will not go for justice. ṣe rí ohun yẹn ṣe rí ó ní ohun oríṣiríṣi tó máa ń lò. dáadáa. ṣe rí ohun yẹn tó bá fẹ́ jíjà wọn pé bóyá kówó lè jáde. ó lè jáde. ó lo ohun yẹn lórí platform láti sinmi ní ìjẹta. ṣé bó ṣe pariwo náà ló ṣe bọ́lẹ̀. ewé gbáyé wọn ò dáwó kankan wọn ò rólù àkáǹtì nọ́mbà ṣì gbáyé wọn fún. And we should stop putting dates. So we're not going to keep any dates. When there are protests, but the other things that we can do. àjọ ìmáàdùn jẹ́ máa sin rẹ́kọ̀dì ẹ̀ torí ọ̀la. The other platforms is to put up the chat that Adura sent to me. Address, TikTok account, which is a confession of what actually happened. We'll
up with Mohbad's picture in one or two billboards, and one of the billboards, the one very close to the police station. Ṣé tí ibi tó máa lọ náwó sí Probably nìyẹn? very close to the office of the Commissioner of Police. Bíbọ̀dì ò gbọ̀fẹ́ o. The governor of Lagos State can see it. So if we can have us Wàláì kò mi ò rí outdoor organization advert tó máa bá wọn gba kinní yẹn síta tó máa gbà kan fèsì lẹ́kọ̀ọ́ tá a wà yẹn. where these billboards are, look at the number on them. Nígbà tó bá dáwó tán, á wá sọ fún wọn pé wọ́n ní wọn lè gba bíbọ̀dì yẹn láàyè owó bá tún wọgbó. Very good traffic. So, and Darabani, if the Bagawale, that we should, I'm calling for Ṣé mo bá di fún contest pẹ̀lú Tinubu ni? Kò sí bó sùn mi o. Alágbárí lọ̀gá àwùgù. Alágbárí olè. Ó fẹ́ lọ gbé bíbọ̀dì Mohbad síta. Ó lóun àgbé tàdúrà tẹ́gbẹ̀ẹ́, òun àwa gbé ti Mohbad síta. For keep the advertising company to máa gbarú ẹ̀, outdoor tó máa gbarú ẹ̀ lẹ́kọ̀ọ́. Yóò sí Tinubu lọ ṣe protest against Jonathan wọn gbé kíní Jonathan sórí bí. Ẹ má máa dá mi lóhùn. Àwọn tó ń sọ fún náà ló lè máa sọ fún. So we're looking into that and say, okay, now before this to that protest, we are now suspending it. So that police in Panti who have promised to do justice because they thought that by now the case would have been dead on arrival because the police ọba àfọgbọ́n dúró de Friday ni no longer investigating. Any police in Panti. Because one has been charged on 5 count charges. Police bá lágbára kó stop corona inquest now. There will be subjudice to discuss or to investigate the same crime. Or as God will have it, we stood our ground. I'm We made here. them understand that, of course, I'm here by the myself. case was charged to court, but not in its entirety. As a matter of fact, the water part Wọ́n of ti the gbádìí Aláròyé o. case Yọ ní máa rojọ́ parí ni. by confession, that is the shot, as well as a video, which is the primary thing that is connecting myself with Adura or whoever is being mentioned. Outdoor Alápè lẹ́kọ̀ọ́. They don't joke with it. How did the police draw the conclusion Bóyá that company yẹn ti fẹ́ kọ́ gba license òun. was actually real? What if the judge in Oba requests Gbogbo ibi tó máa náwó sí ló ń bá wọn wá. the evidence that will be submitted by the police? And the question will be, how come you charged this person? How did you believe he was the one shutting your family up when you He could not kept on repeating the same thing. And I'm going to be waiting for the response of a police officer. If he says, yes, I have it. If he says, oh, Moderator wọn yẹ wà tà láti ẹ̀. we could take him to police station. Then the question will be, where is the charges? Where is the charges that he deleted and homicide evidence? And it's too late to go and, to say, oh, it was part of the charges that were bringing. A máa fẹnu já ẹran sọ́bẹ̀. Certainly, that would have been a serious and a grievous. But as God will have it, they keep that. And it is because as at that time, the Damona was arrested, the video was not deleted. So he lied to Pansi that it was deleted. But you see that the police officer who charged the case to Oba, by the time he gets to the front of the court, the judge will ask, where is the video? And the question is, will he now Òun náà máa ń sọ nǹkan tí ọlọ́pàá máa sọ. Ó máa gbénu wọn mọ nǹkan tó máa sọ ni. And the policeman will say, and the police will say, and the police will say, and the court will say, particular charges before me? doubt. Would you delete an evidence or homicide evidence or whatever it is that is connecting to this crime to your charges? So whatever the case may be, we're going to be getting justice for Obama. As a matter of fact, heads will roll and the truth will eventually come out. Like I said, this remaining 4% is going to be very tricky, bumpy, and very long because
Electrical. Another English. And we will have a very tangible evidence that will be used to upgrade, and add to those that have been charged or indicted already. Lagos State government, on their honor, have indicted at least 2 persons. That these 2 persons, we have enough evidence. We have documentary evidence that can make us, get verdicts that they. And a lot of people do not really understand. Because I am a cancer, got a zombie. Hello. That Momo. of justice and Oh, no. is going to be behind them. And when the government is doing a case with anybody, legal system, lawyers in Nigeria, MBA, all the Nigerian Justice Commission and everything are looking at that case, and it's going to go into the law book of the law store. So when government is pursuing a case, the reputation of the Attorney General and the reputation of the Director of Public Prosecution and his goodwill, his dossier is going to be in question. And it's going to be understandable that how come you charge the case I want to know whether you are the kind of governor that will address government. It could be that clinic on who voted for wicked governor. I know you are not the one governor that we voted for. probably absolutely You have said no call, nínú ọ̀rọ̀ tó ń sọ yìí. you want to prove to them that you got this wrong and I am here to prove you wrong. You can prove the government wrong, people can win the government. But in most cases you have to do a lot of work. You have to be extra sure that there is 1 or 2 missing links that will not make the government to get the verdict. For spending and the loss, the government already indicted them and they are ready to prove before any judge that the case will be assigned to them that these 2 have committed serious crime and they're going to be working on how to do their paperwork while the police, of course, are duty bound to investigate the video, the 30 seconds video where the extension is, whatever it is that has been done to it. Even if the Dabala guy said, I deleted it, certainly there will be a way to recover the whole stuff. Whatever the case may be. Spending, she want to prison. Spending. I deleted it, I shouted with your family. Those are my confessions. Who have deleted the evidence is a serious criminal offense. That does not mean that eventually, if the video is now retrieved, if it turns out that to be that, it was Adura that recorded the What end of discussion? certainly, something huge will now be coming, and then we will know clearly why Bad is doing everything to aid and abet the crime and protect and say, even if my son has committed grievous crime, I want to cover him up. I will create drama, and I am untouchable. It's You did not hear when Baba Mohbad said even to bá jẹ́ ìyá òun ni. Ó jẹ́ ìyá òun ni. You should go down for it. Òpònú. When it becomes a crime against you will now realize that the law is no respecter of anybody. Emotions aside and sentiment aside, are focusing on the law. Realize eventually. And then hide those people or those perpetrate serious crime against humanity. Crime against humanity. I started by proving to you that I am not biased. I have no reason not to make this case proceed to court. And now I have indicted at least few people and I've been able to absolve few people. Trust me, in the light of new evidence,
Nobody will trust you only. I will upgrade and add new people to the charges. You upgrade, you had new people. Who are the new people? Get in there and Lẹ́yìn kó hard ara ẹ̀. because certainly in the light of the new evidence and the ongoing police investigation, if things will come. Ó ti parọ́ ju Yomi. Ọ̀pọ̀jì eléyìí ò kó wa kó àjà àfọmọ́. What is the Amori? Àfọ́ Yomi, àfọ́ Kúsọ̀ mi. Leading profusely. Say another thing. That large amount of blood came to existence at some point. Àwọn baboons ló ń bá sọ̀rọ̀ ni Yomi sọ̀rọ̀ fún Mr. Kazan. Yomi is addressing his baboons. And several other people in the house must have witnessed it. And up until now, none of them. Èèyàn máa ní new evidence sọ́tàn. Èsì ọ̀rọ̀ tó sọ láti Russia 1940 ló máa ṣe ń sọ. So, whatever the case may be, Lọ́sùn tó owó lálẹ́ yìí. What happened to Mohbad? What broke his neck? Because the bent neck. Ọmọ ti sọ gbogbo wọn yẹn láti 1960 ṣẹ́yìn. You can't lè wí sentiment bí ìgbàgbé. Emotion ti kú gbàgbé. Just clearly. Let the pathology do their work. Yomi, go and sleep. Lọ́sùn. Tó bá dọ̀là send owó oúnjẹ sí ẹ kó lè jẹ àmàlà àti láfún. In the grave, Olamaja Tenetica, only Shonibare. Of course, you cannot distinguish. Orúkọ fíìmù ẹ tuntun nìyẹn o. You get to find yourself in a family by default, but ever get on we are here, I'm not going to play long. Ìrànà. Ibi ọmọ, ṣẹ́kíláwó ibi ọmọ. Ìṣọ̀nìbárẹ̀ ni new film. Alright, part time guys, let's take it to 20,000 before we go deep into this particular live broadcast because we're just building up. Please. Just building up. Irọ́ náà ló ń build. Ní nǹkan méjì tó ń build. I don't need to put any targets. So you guys should, support this stuff and do well and support whatever we're doing. So, Lábẹ́ bó tilẹ̀ wù kó rí. by clicking the likes. Máa gba gbogbo owó ọwọ́ yìí ni máa jẹ gbogbo. Máa fi ra bọ́ksà. Àgbà Yahoo. Lábẹ́ bó tilẹ̀ wù kó rí ẹ kó wọ ọwọ́ yín wá bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yẹn. Mi ò dá lábàá o, mo sọ ni. Ẹ kó wọ ọwọ́ yín jáde, ẹ bẹ̀rẹ̀ sí ní fi sákàǹtì. Yẹ́bí kò gbádùn ṣe bó ti sùn. Ó ṣe. Ó lè ò jẹ́ ó gbádùn, ó lè ò jẹ́ ó sùn, ọpọlọ burúkú ò jẹ́ ó sùn. Ó ti sùn. What broke his neck? Ṣọ́ṣẹ̀ rí yẹn ni, ṣọ́ṣẹ̀ rí nẹ́ẹ̀kì ni. Àgbà building, ó ti ń build irọ́. Ayọ̀sí ìmọ̀ àwọn ọ̀wọ́ ẹ̀rọ pé àtẹnumọ́ pé ọkọ̀rùn ẹ̀. Ẹ má mà dá lóhùn. Nínú Yomi tó wá sọ báyìí. Ó tún gbé yẹn wá ní, ó fi ń build castle of lies. The government and the police need to understand that no matter how far they look at this case, larger percentage of Nigerians want justice for Mohbad. Celebrity Okay, let's wait and see. Let's see the family's one. Thank you so much, the case, for the roses. Thank you so much. Thank you. I think somebody else. Thank you so much. I appreciate you. Thank you. Ó fẹ́ sáré ṣàdí ẹ̀jọ́ ní ìgbéwéjú kó lè ní nǹkan fi jẹ breakfast lọ́la. Ó lè jẹ́ gbádùn. It will be very dangerous. I need to be honest with you guys. No sensible government, no sensible adults, no sensible leader would think throwing this kind of a case under the carpet to satisfy. Yes, but no sensible government. Wàá rí pé wọn ní ìwé ṣe fún ẹ lẹ́kọ̀ọ́. It could be dangerous. Any leader that loves Lagos State, sensible government. that loves Nigeria, that loves this, máa ju páàsì yẹn ṣàkẹ́mí ṣọ̀kọ̀ ojú bá sanwó ojú o. will know that
Ìwé tó máa rí ìṣìṣàn owó It's not the carpet or to even serve the public ẹnu injustice ẹ tó ń rànù anyhow yẹn. could be very costly because at the end of the day, we are all Nigerians. Those that are Amari senior advocate of Nigeria àwa gbé producer ìdí ọmọ àní kó bá wa rọ̀ olóòtú. To serve the public injustice blatantly and rudely is going to be very catastrophic, and that is why I'm appealing that everybody who has been given a mandate to do the right thing in this case should understand that posterity will have to remind them. Posterity will remind them, will remember them rather, and it shall be counted for them either for good or bad, because it doesn't make sense. No matter who us is God, establishing or allowing the truth in this kind of situation would be at advantage for the society and innocent people than allowing lies to flourish and to have its way in this kind of a case. The consequence is waiting for our children, ourselves, including the innocent ones that thought it doesn't affect them. Olewu, Olewu. Thank you so much, Burlington, for that wonderful gift. I love it. Thank you. Now, my pages are looking beautiful and not beautiful because some people, you know, come on, àwọn tí wọn lọ láìkí ẹ wọn dọdọ ẹ. Ṣé ń gbọ́ wèrè? Wọn fún ní kankan. Ó kò láìkí ẹ. Ó pèrò sọ́kàn o. Bẹ́ẹ̀ni sọ́hun yọ mi lé máa ṣòṣì bẹ́ẹ̀ kò sí social media láwọ̀ àwọn understand. You don't see me say it, know that, you know, I will just do what I deserve so that people can know I've got lovely people following me that I care so much about, and then you all care. By the special grace of God, my people love me, people are following me. Justice, my people love me. But of course. Ní rí tí rí Europe kúrò bẹ́ẹ̀ ládẹ́ ìṣólóyà wèrè ni. We are resolute. And we have already ignited the culture of sacrifice, the culture of duty of care. Sacrifice and risk our everything to ensure that justice is served to you. I promise, Alaba, which in turn will be at our own advantage. All the naysayers, I will ask you, them, you don't throw stones at all dogs that barks at you. If you do that, you ain't gonna get to where you're going. So we are. Priestess, thank you so much for that wonderful gift. Priestess, thank you. I appreciate you, my brother. I also like to use this video to say thank you to those of you that actually supported our very own brother, Priestess, yesterday night. Of course, at some point in the course of this broadcast, we might have to quickly bring it in and let's see how many of us can still, you know, worship God through Him, because in this life we need one another. Nobody has it all. And a lot of some people, they have so much that they don't just want to give little out. And some people have got little, they want to give as much as they can because they are raised with humanity and Thank you for giving me. comfortable for others. Not but support them with what you have in the ambit of your own common sense, so that you yourself will still not turn to victim. And that's why nothing will carry come, nothing will carry go. Nothing you carry come, but you dey carry money go. Dáńfó ló wá gbẹrẹ fún lọ́wọ́ ẹ̀ nígbà tó wá justice from Mohbad. Olóye tó ti gbà. Lórí òkú ọmọ 26 yọ̀mí. Ó ti jẹ láfún, ó ti jẹ àmàlà, ó ti dojú pé. Ó ti ra mọ́tò. Ó ti rìn àwéèkì jẹ́jẹ́ jí o ẹ. When you continue to have a picture, you visualize what would have gone wrong that night. How long did they keep Mohbad in the house
while he was agonizing. Láti rí pé gbogbo nǹkan tó ti ṣe tẹ́lẹ̀ ló tún padà wá ń ṣe. Òkè òun náà fẹ́ ṣe ó di ẹ̀mọ̀ pé ẹ̀fọn yẹn ó di wọn là ń gbé wọn náà fẹ́ lọ gbé ojú ọ̀wá ni. Wọ́n ti sọ fún pé kó máa try kóun náà máa ṣe ó di. Just not to give me evidence, but trust me, when the truth is established, you will go back to everything I have said from beginning. Things that existed, things that I said I wanted. Pé kò ń ṣàwọn èèyàn kan ló bá lórí bí ìtọ́jú wà ń bẹ̀. Even when I said they wanted to come for my life, they wanted to take me down. Wọ́n láti come for your life. Come on, because it's God's covenant. Touch not my anointing and do my prophet no harm. Lọ́wọ́ láìpẹ́ sọ fún mi. Ẹ má máa dá lóhùn ẹni tó lọ ti ṣúùtù ibi ọmọ tó wá ń parọ́ fáwa ní. If you don't do it, if another person doesn't do it, and then who will suffer more is a society that encourage that kind of public institution to serve us injustice. Lọ́sàn-án Yọ̀mí. When we stand on the neck of Ọjà ẹ̀ ò lè tà lálẹ́ yìí. that's your duty to ensure that there is peace, there is law and order, and there is what? Justice. And why should you be so reluctant? Why should you be angry at the public? And how coming in tandem is solidarity, sensitizing the public on the need for true justice to be established. Only arrogance will make any public officials to think that we are demanding for justice. Ẹ má mà dáná, ó ti kọ́lá. It's Ó the ti wrong tán call. kọ́lá. At the end of the day, justice Gbé ìjọba lè gbé nígbà is yìí. Ọ̀dọ̀ ọ̀gbẹ́là is holy, àní and ìṣe ní. justice is sacred. It is a commandment Tó bá of ti God. tán kọ́lá, ó máa bẹ̀rẹ̀ sí í Guys, we jábọ́. just have 15,000. Let's take it up because I've got a few minutes to spend here because I just need to put up the update. The protest of the 10th of April is now logically fine. At the moment, the resources are not there, but nobody has actually contributed to that except Wọ́n lè contribute bèbí ti ṣẹ́jú. 110,000 naira. But it is donated to the foundation. And because the moment we have enough Má di pé ó cash and get things done, that's one thirty lórí. Ẹ mọ̀ pé ó fi pé bó ṣe ń wọlé tẹ́lẹ̀ yẹn ló ṣe máa wọlé. people thought that Tí mo bá ebi tí mo jẹ́ ọmọ ike tí bá gbé àkáǹtì mi síbà. they thought Wàá ní mo ti máa that is rí where they're going to be owó having a ọ̀gáàjì. soft landing and they were able to do injustice to the case. But I can tell you for free, Yọ̀mí lọ fi 130 yẹn lọ bá wa fi gba bíbọ̀dù. moving forward, and the kind of communication I received yesterday certainly showed to me that we're going to be getting there. We just have to cooperate and work with the police officers. So welcome aboard. So I've got limited time to spend here, not much time. Owó yìí náà ni o, Now, owó yìí ni. 1 o'clock I leave. I just need to drop the update and let you know that. Owó yìí ni. Any naysayers, all the naysayers, ignore them. Focus on the goal. Focus on what you have come to do. House of Assembly ló yẹ kó lọ o. I want us to Wọ́n fẹ́ pa àwọn tó sá lọ ńgbà tó máa dé kò jẹ̀ mọ́ ní House of Assembly mọ́. Ìrèlè pé CCTV jáde ni. Let's go. Thank you for that. No retreat, no surrender. It's Àbí clear. CCTV. Ẹ lọ sùn kẹ́jí, ẹ sùn kẹ́jí, ẹ sùn kẹ́jí. Here, we don't have a price. We have the public donating Ní support. ìrànù. And we don't have to compromise because winning this kind of a case will not only bring succor to the family, and of course, it will bring Which family? Ṣé family tó ti wọ́n lẹ̀ dáadáa? It is the public that will win. It is justice that will win. It is truth that will win. It is the innocent children in Nigeria that will win. And at the end of the day, Wọ́n náà ti sọ 8 million kan fún tó lóun fẹ́ fi ṣe protest. Ó kó wọn lọ sọ́dọ̀ IG tó lọ ń ya fọ́tò. abuse by successive military governments. Owó yẹn wọ́n ní kó lọ lò yẹn náà. When you even have all the informal evidence to show that this person is not interested in justice for the other person, they still want to threaten people that are doing justice. And it's because people like you give them opportunity. Kò sẹ́ni tó threaten anybody Yọ̀mí pariwo ẹ̀ mọ́. Ìwọ́n ti kọ́kọ́ ló wà lórí justice yìí. A lot of people are here, wọn ò dẹ̀ threaten life wọn. Trash them and let them belong to where they belong. And that is in the bin or very close.
your lane, Watch ahead and ignore naysayers because little by little, gradual by gradual, we're going to be what? Impacting into the lives of citizens that are around these school premises. What you cool, I saw yummy. We've just about round up. Yummy, all over what you cool, I saw, baby, that's it to wash you. I don't know about you. Owó tó sún ẹja nígbà yẹn lọ́nà yẹn ná. Òun náà ló ní pẹ́ lọ mọ́. Ńgbà tí ó bá ṣèrò, wọ́n gbogbo àlàyé tó ṣe lẹ̀ yìí kò rí nǹkan kan gbà ní. Èèyàn fẹ́ kó wọléwọlé kò fẹ́ píkì ni. Kó má gbé kò sówó mọ́ àwọn èèyàn dáwó mọ́. Iṣẹ́ ń jì ló jẹ́ kó ralẹ̀. Àwọn tó jù àníbèbí ti ṣẹ́jú. Sísá Amori, bèbí ti ṣẹ́jú kò sẹ́ni bẹ́ẹ̀ tó ń wò múgùn. Èmi kàn wò lápá nípa Yẹ̀mí ni pé Yẹ̀mí ló bá ti má wàá ṣe nǹkan tó ṣe yẹn. Kò bá ti má wà against àwọn Sam, Baba Mohbad. Why would you say you will not work with Sam? It's just an idea. Bẹ́ẹ̀ ni ìgbà tí bàbá lọ ń grant interview. Ó ní ṣe nǹkan tó kàn fún bàbá nìyẹn tó lọ ń grant interview. You are not going to work with Baba Mohbad. No. Mohbad ò ní grant interview. Ajẹ́kọ́ jẹ́ òun máa yẹ kó má sọ tẹnu ẹ̀ síta. Ní ìranù. Ní bàbá lọ ń waste owó ń grant interview. Bàbá ń grant interview. Is that what he's supposed to do? Kò bá má ṣe. Kò bá má ṣe. Ọkọ tó jẹ́ búlì ni. Ìgbà tí bàbá bẹ̀rẹ̀ from one media house to the other, one media house. Ẹ wo kí á ní Wùmí sá síta, àwọn tí ẹ ti síta ni pé kóun náà kó lọ sí media house bí bàbá ṣe ń lọ kóun náà máa lọ. Wọ́n ti. Òun ni wèrè sọ pé òun lòun làwọn ọ̀dẹ̀ tó ń tẹ̀lé. Wọ́n nígbà tí Yọ̀mídé ni bàbá bẹ̀rẹ̀ ni òun ni Wùmí tó ti sọ pé òun ní sọ̀rọ̀ àdéhùn anybody. Wùmí ṣé kò jáde nígbà tí Yọ̀mídé tó fi níná. Mo wò wọ́n báyìí pé you guys are foolish. Follow trend rárá. Wọ́n mọ̀ káàkó ṣe wò ní wọ́n follow trend. Follow trend. Níranù. Ó ti pariwo ó sì yín kò sí nǹkan kan mọ́. Go shishi. Well, Yummy, no shishi, no tata for yan. Ebi ti ṣẹ́jú man. Ṣẹ̀rí ṣe ó tún máa lọ á tún lọ lò mí ní lọ́la. Pé eléyìí tí ń lò lálẹ́ bàbá kò jẹ́ o. Mi ò láìkí iṣẹ́ tẹ fún mi lálẹ́ yìí o. Kò ṣiṣẹ́ rárá, kò tiẹ̀ ṣiṣẹ́. Bàbá kò ṣiṣẹ́ róòsì 3 péré mo rí. Bàbá ní ṣòdẹ sọ̀rọ̀ bí mo ṣe ní o sọ̀rọ̀. Bàbá mo sọ kọjá ọ̀rọ̀ gan lọ. Yọ̀mí tún lọ gbà mí ìwà tó bá dọ̀la. Ìwọ ṣé o lè ranjú mọ́ ẹni. Kí ló dé? Kò fẹ́ wà gẹ́sẹ̀ ní tó fẹ́ jà fún kò possible náà. Kò possible, you cannot be again. Wọ́n ń fa orí lẹ́yìn olórí. Èmi ò gbọ́rú ẹ̀ rí o. Wọ́n ń fa orí lẹ́yìn olórí. Bàbá ní pé ìmù tó bá jẹ́ ìyá mi ni. Tó bá jẹ́ ọmọ òun ni. Only anybody found one thing, found guilty of this crime. Only kó lọ fún. Kí lẹ tún fẹ́ kó ṣe? Only okay, if that's the case, gbogbo phone forensic, including ti tòun, ẹni kan submit gbogbo phones kẹ̀ṣẹ̀ phone forensic. How else do you want him to tell you that he wants justice for his son? Ìgbà tẹ drag ẹ̀ dé level tí ẹ̀mí ẹ̀ fẹ́ tí bàbá gan tẹ̀mí ẹ̀ ò gbé mọ́ ó jáde ó kọrin fún yín. That's what you need ẹ̀yin ọmọ àlè gbogbo. ń bọ̀ kọrin fún yín sára yín balẹ̀ ń ké ṣàn kiri bí ajá ilé gbọ́n. Why is he singing? Ẹni tell me kí ẹ̀rọ kẹrin ẹni tell me kó ńgbà tí láti mú tó bú bàbá Mohbad tó rà á mọ́wọ́ tó gbóhùn lẹ́nu wọn. Wọ́n sí ń bẹ̀ gbà yẹn tó rìlíìsì first album
wọn sí bẹ́ẹ̀ for their own benefit wọn ò lè sọ̀rọ̀ torí pé ó pè wọn lọ́wọ́ at least wọ́n á rí nǹkan pọ́n lá àwọn aṣí àràbí ẹran wọn lẹ́yìn wọ́n á pèpò ẹyin yẹn látọ́ bá ti mọ̀ pé àwọn ò ní rí jẹ́nu ẹyin yẹn ẹ wá ní pé ẹ ń pe àwọn kan ní àwọn tó ti ràn án lẹ́wọ́ àwọn náà dá kí ló dá síbẹ̀ láti ò lè mú kọ́bọ̀ ẹ̀ sílẹ̀ nu gbogbo owó tán ló ń gbà wọlé yẹn lẹ́yìn ìkúrọ̀ kó tún nánú àwọn owó tó ń dà fún ni. láti ẹ ń ràn wọ́n lọ́wọ́ àwọn tó ti ràn án lọ́wọ́ ṣé yẹ kó máa bú wọn so torí pé ẹ ti ràn án lọ́wọ́ yẹ kẹ̀dẹ̀ ràn lọ sọ́run àpàpàǹdodo kẹran ọrùn àrèmábọ̀ torí pé ẹ ti ràn án lọ́wọ́ so kẹsọ́ di pàǹtí kẹ bẹ̀rẹ̀ sí ní da kẹ máa da dọ̀tí sí kẹsọ́ di dustbin ẹ̀jẹ̀ kan ló ń flow lára ẹ̀ orin yín burú láyé ẹ gbà ẹ sì dààmú Friday dé tán àwọn doctors yẹn á wá it's just normal follow the legal way to look for this justice let's go through the legal path only the legal path can get the justice and then from the social media angle we continue to push the words out we continue to shout we continue to advocate we continue to sensitize ó ti tán just to corroborate actions àwọn legal team wọ́n mọ̀ o àwọn lọ́lọ́ gbé àtọ̀ọ́lé yẹn wá o tó plant ẹ̀ tẹ́lẹ̀ tí mọ̀ yí pé this man lọ́ọ̀yà tẹ́mù yìí kò ní deliver nǹkan kan rádà ó ti gbà bọ̀dẹ̀ ẹ ti gbé wá láti wá compromise kéèsì already ẹ wá tún sọ yí pé àwọn ẹ̀yin lẹ gbé wọn wá ẹ̀yin lẹ tún sọ pé àwọn legal team ò ṣiṣẹ́ èmi ò gbọ́dú ẹ̀ rí ṣé bàbá ló wá ya ẹ̀ ní ṣé bàbá mọ ènìyàn ṣòro ni ṣé bàbá mọ̀ ni ara wọn ló recommend ẹ o ara àwọn kiri burúkú boss rat àwọn ló recommend ẹ o òun àti one with rubbish one with devil àwọn ló gbé wá o àwọn ló gbé lọ́ọ̀yà burúkú yẹn wá o. wọ́n tún bẹ̀rẹ̀ sí bú bàbá. àwọn náà lọ tún bẹ̀rẹ̀ sí bú bàbá pé kò pàpọ̀ àwọn náà lọ tún sọ pé àwọn legal team ò ṣe nǹkan kan báwo lẹ ṣe fẹ́ kó ṣe nǹkan gbà tẹ̀tí compromise case already. very useless set of people. àwa náà gbà táwa náà dẹ̀ ti rí pé ókè ọwọ́ ti ó ya ìwọ ń tiẹ̀ iṣẹ́ tó jẹ́ ó ti jẹ́ iṣẹ́ kọjá àbí tó yẹ gbẹ́rù ẹ̀. ṣàgídí kò ní he cannot go anywhere he cannot go anywhere. Let's see now who he dictate the tune bóyá nǹkan ló máa tó ń play piper kan ló máa dictate the tune. bàbá lòun fẹ́ nǹkan òun fẹ́ mú àbí dandan lèèyàn fi tí wọ́n máa fi lọ́ọ̀yà déyàn lórí tipátipá ni. bàbá lòun fẹ́ mú wọ́n máa ń jà burúkú tó ń jà fita. Ọlọ́run ló ní pé Holy Spirit ló ní pé kí wọ́n kọ́ put corona on hold. This guy we wouldn't have known but ó ti compromise. Wọ́n bá ṣe gbé DNA lé lọ́wọ́ nìyẹn. Tí kò bá mess up kò bá ti gbowó kò bá ti settle wèrè. Àwa máa kọrin òṣì lẹ́gbẹ̀ẹ́ tiwa. Àwa máa wò bí ọmọ tí ìyá ò sí nílé. A wá sọ pé is the truth kéde kan a máa pe dúdú ní funfun fún wa lórí burúkú ó ti gbowó already wọ́n ti pa wọ́n ti kún. wọ́n ti kún náà yes now. wọ́n ti pa kéèsì yẹn wọ́n ti kún bọ́tọ̀ lọ́rùn ọba tó ní gbogbo wa that knows the end right from the beginning. The mighty man in battle stepped into the case and ó wá fi gbogbo ẹ̀ ó ro gbogbo ẹ̀ ó ṣí gbogbo wa lójú ó ṣí àwọn tó máa ṣí lójú ẹ̀mí pé ẹ wá o nǹkan báyìí lọ bí ẹ tọ́nà síbi o ẹ máa rí báyìí tẹ́ bá tọ́nà síbi o nígbà tó tọ́nà sí ìdí wèrè ní wèrè ló sáré jáde lọ́ọ̀yà ènìyàn ṣòro ló wá sórí TikTok tó jam talk ìgbọ̀rú ẹ̀rí lọ́ọ̀yà ń wá sórí TikTok. àní kiri yẹn ló bá fún mi jù. eléyìí wá sórí TikTok o kò tún wá rí ibi lọ tún wá jẹ́ ọ̀dọ̀ àrífà nìyẹn náà sọ òyìnbó burúkú àwọn òyìnbó tó lè gbaṣọ lára èèyàn
àwọn òyìnbó tó jẹ́ pé búlẹ̀tì ẹ̀ báyìí tó bá bá èèyàn ibi tó bá àká ò sì jí. We're not going to be accepting that not because we are just looking for attention. It's because there are some certain things that we must never allow as a society. The slave trade. They know the consequences of slave trade. That it's becoming a serious case. When they stop the killing of twins, they know what it means. And then, are we going to accept this injustice? Don't dwell on it, because certainly we are doing the right thing. Okay, now, Justice for Mohbad. Please, open or miss the mic, please. Justice for Mohbad and justice will get. Yes, Daddy. Olóṣì ọmọ lọ́ọ̀yà wèrè wọ́n plant ẹ̀ sí wa láàrin wọ́n dẹ̀ mọ̀ yí pé lọ́ọ̀yà yìí o kò ní nǹkan kan wọ́n ti ká gbogbo eyín lọ́ọ̀yà o wọ́n ti gba nǹkan agbára lọ́wọ́ lọ́ọ̀yà o ṣáà lọ kó lọ dìlíbà ni DNA báyìí ló ṣe máa ṣe ṣáà yí gbogbo ẹ̀ kó pa gbogbo ẹ̀ lójú dà kó ṣàbrakadàbra kó rẹ gbogbo wọn wá ni jábàárí nìyẹn náà ń jó ló ń yọ̀ṣẹ̀ ṣẹ̀ríńjọ́ta tó ń yọ sí àlẹ́ nídìí wèrè ẹ wá wo gbé ẹ máa rò pọ̀ ọ̀fọ̀ṣẹ gbogbo wọn ni kí lẹ máa rò pọ̀ ọ̀fọ̀ṣẹ gbogbo wọn lọ́bẹ̀rẹ̀ mítìn orí burúkú yìí lọ́n pariwo lọ́ọ̀yà yẹn kò lè lọ he cannot go onírànù bóyá òkú bàbá ẹ̀ ni lọ́ọ̀yà yẹn ló ń ṣe lọ́wọ́ ló ń ṣe justice fún wàásù àwọn tí ò lẹ́nu bẹ̀ ogun wọn ẹ ti wò yí pé kò dáa o wọ́n lo máa yẹn pé kó wá gbàbọ̀dé ní gidi wọ́n dẹ̀ plant it successfully tẹ̀sán ìgbà tó ń bèrè lọ́wọ́ bíi Samuel wá pé ẹ ṣẹ̀ wá gan o ẹ ṣẹ̀ wá gan. How did you know this man? How did you know the lawyer? Ní lápá yẹn gan bọ́ pé òun mọ̀ pé báyìí lórí. Ó ní àwọn people yìí ló introduce ẹ̀ sóhun. Kò mọ ènìyàn ṣòro rí Mr. Muyiwa ò mọ yẹn nìyẹn rí. Ṣùgbọ́n àwọn wèrè tó ń sọ yípa àwọn fẹ́ràn bàbá ju ẹlẹ́dàá bàbá lọ. Àwọn ló introduce ẹ̀ sí Mr. Muyiwa. Bẹ́ẹ̀ ni Mr. Muyiwa ò rí ènìyàn ṣòro rí. Wọn ò mọra rí from Adam. Orúkọ ẹ̀ gangan ni àbẹ́ àwọn èèyàn ló fún lórí. Àwa la fún. Òdùmọ̀sù ló ń jẹ́. TikTok àkáǹtì ẹ̀ lè nìyẹn ṣòro. Òun ló ń fa tata mi ní ìwọ ó máa tẹ́gbẹ̀yìn ni níjọ́ tó lọ sọ́dọ̀ ẹ mọ àwọn nǹkan tí wọ́n fi ènìyàn ṣòro ṣe láàrin wa. Bẹ́ẹ̀ni. Number 1 wọ́n fẹ́ kó MTN àpò yẹn sódà bàbá wọn nílé mú fọdà. Bẹ́ẹ̀ni mà. Wọ́n fẹ́ kó MT gbogbo owó tí bàbá gbọ́kànlé fẹ́ fi ṣe kéèsì. Wọ́n fẹ́ ṣe wá bá ṣírí ẹ̀ ṣe tú yìí wọ́n sì rò bóyá bó ṣe divide wa ipe bàbá ó máa hook kò sẹ́ni tó máa mówó sílẹ̀ ó yà wọ́n lẹ́nu ìgbà tán rí i pé àtúnfọ́jà head regroup àtúnfọ́jà head ló tún gbé 9 million wá ìgbà tó rí i pé 9 million ò ní basis ó tún gbé ti magistrate síta àló lórí burúkú ni gbogbo ọ̀nà ni wọ́n wà àṣírí wọn dẹ̀ máa tú àṣírí wọn máa tú gbogbo àwọn tó ti rí i pé kò ṣiṣẹ́ ilé parọ́ fún yín ọmọ mi Crownwet di ọ̀la mi lè trust Mr. Muyiwa. Imagine. Bí ọ̀la tá gba justice tán báyìí bó sọ̀rọ̀ máa wò lè dáadáa nǹkan tó bá sọ bóyá òótọ́ bóyá máa jó òótọ́ létà. Mr. Muyiwa yẹn kí ló ṣe fún kí ló ṣe. Àbúrò bàbá ni o bọ́ẹ̀ mi o in my own opinion o mi kàn lè trust mi ò sọ pé kò ṣèyàn tó dáa o but trust ẹ lọ́dọ̀ tèmi ó máa ṣe. bọ̀ wọ́n wọnú Mr. Ibi fi pé wọ́n enter máa yẹn ni. Jerry ẹjẹ sọ kankan fún yín wọ́n mi Crownwet Jerry number 1 thing tẹ́ máa wò tí ẹ bá dé àárín ọ̀rọ̀ tó bá dojúrú ẹ jókòó ẹ pe àwọn míì ẹ fọ̀rọ̀ jomi toro ọ̀rọ̀ kẹkàn kì í ṣe pé kẹkàn máa lọ ṣú kọ́níkẹ́ jòkó kọ́níkẹ́ dìde kẹ́dì nígbà tẹ́ kì í ṣe robot
wọ́n ní kẹsùn no wọ́n Sísá, ṣe nǹkan bẹ́ẹ̀. sísá, ṣé mọ̀ yí ó pé gbọ́rọ̀ yín. ṣé mọ̀ pé máa yìí náà bí bàbá Mohbad lórí wọn calm bàjẹ́ ní fámìlì wọn yẹn mi ìrírù calmness yẹn rí. ẹ wò mọ́mí Cranwell. Máa ó trust àwọn pípù yìí ni. ẹ jẹ́ ká máa sẹ́yìn. Trust wọn gan o. mo fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ yín o. mo fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ yín. tó bá jẹ́ kéèsì ni ẹ tí mo ní mi ní trust yìí ká ní ògbó ní kéèsì káyọ̀ bá Mohbad kúrò bẹ̀. ṣé máa tún tẹ̀ báyìí. mi wà sísá ẹ bá sọ pé yàn mo sì mi máa ń sọ kankan wọn lè yàn ọgọ ẹyin kó máa kú kí ló máa pa àgọdọ ló máa pa bẹ́ẹ̀. ìgbà tí mo fẹ́ sọ fún yín ni pé ìgbà tẹ́gbà sẹ́nìkan ń sọ̀rọ̀ yìí wọ́n ní my smart pé ordinarily kò ń dédé fáwọn èèyàn lówó kọ́kàn máa lọ. so wá kí ló wá jẹ́ kó dorí eléyìí tó kàn ṣe ohun tí pọ́ọ̀sì wọn gbẹ. wọ́n gẹ̀ẹ́tì ẹ̀ wọ́n gẹ̀ẹ́tì òun náà ni Jesus Christ bàbá Mohbad gẹ́gẹ́ kan. so owó kéèsì wa tó bá kú báyìí bá ṣe ń ṣe là ṣe máa ṣe lọ. bẹ́ẹ̀ ni o bẹ́ẹ̀ ni. ìrẹ́ tó fẹ́ kó kàn fẹ́ nìkan kó máa ṣe power factory kó máa bá wa sanwó kó máa bá wa ṣe nǹkan. at every junction tá a bá ní ìdẹ a máa dá ní. á dá ní. adẹ́kùn fẹ́ nìyẹn the right person. bẹ́ẹ̀ni. ojú yẹn lọ ọ̀rọ̀ pé kábàáyàn kankan wù náà sí yẹn mọ́. ṣòwò náà yìí sì ni Yomi ti jáde láti ẹ̀kọ́ ló ti ń kígbe fún o. Yomi mà ti yẹ Mohbad ní káwọn èèyàn máa tẹ́jú ilẹ̀ mọ́lẹ̀ Yomi ti tẹ́jú ilẹ̀ mọ́lẹ̀. ṣé ògúnfe mọtíkọ́lọ̀ ló máa gọ̀gọ̀gọ̀ ìgbẹ́ ta ní òun fẹ́ bò ó fún Yomi. ibo bó ṣe wà yẹn rí pé níjọ́ tí fóònù yẹn àtijọ́ tí fóònù yẹn lójú ẹ̀ ti ṣú. lògúnfe béèrè pé ká ló wá ní àwọn fóònù méjèèjì àwọn ọlọ́pàá ní. after fóònù kan náà dáwọ́ fún pé wọ́n lọ sí season 2 mo máa ṣe báyìí tó nígbà tí wọ́n sọ pé ṣọ́fẹ̀ẹ́ ni bóde ẹgbàsì wọ́n máa fẹ́ ṣe photocopy fún after fóònù kan nìyẹn ni. èébú ló pọ̀ lára mọ́tòkọ́lọ̀. owó wà ọjọ́ ń jẹ́ ni òun náà gba tiẹ̀. èébú ló pọ̀ jù fún mọ́tòkọ́lọ̀. torí tó bá ti ń ṣètò ẹ̀ èmi rò pé wàhálà ò lè sí. comradeship yẹn ó wọ̀wọ́ partnership ni they are both partner in crime. chop ni wọ́n jọ ń ṣe àpapọ̀ chop àpapọ̀ lọ́jọ́ ń ṣe so owó yẹn wọ́n ṣáà máa wọ̀rí ìjẹ yẹ kí n wo iye tó máa wọlé máa ṣètò ẹ̀ máa wọ̀rí ẹ ṣáà bá wa pèrò ẹ bá wa pèrò sí kínní ẹ bá wa mobilize àwọn èèyàn kan sanwó. ṣe òun fẹ́ lọ gbé bíbọ̀dù sórí ìta ibi tí gómìnà ti máa rí bóyá gómìnà sọ fún ẹ pé ṣé Mohbad ló máa kọ́kọ́ kú bóun wà wíà. ẹ ṣe èèyàn lè ń dá lóhùn ìṣẹ̀lú mi réèyàn lára ọ̀rọ̀ tí yẹn ń sọ yẹn kọ́rẹ́ kò jẹ́ níbọ̀dì mọ́. atẹ́gùn fẹ́ jáde lẹ́nu ẹ̀ ni. gbogbo àwọn tó ń dáwó gidi fún ní ẹnìkan sọ pé tí n bá lówó ká ní mo níbi $10,000 kò bá gbé fún Yomi ni kó kàn máa ṣiṣẹ́ yẹn lọ mo wá wò pé ìwọ ní $10,000 bí ẹ̀yin tí ẹjọ́ kóra yín wá pé jẹ́ ká tí wàá gbé sí wọn létí bóyá lè máa ṣiṣẹ́ kò sẹ́ni kankan tó ní táìmù o ìyẹn ti kọjá lọ. ẹ má dà mí lóhùn. ìyẹn ti kọjá lọ àtọ́ ń pọ́n ilé ti kọjá. ó fẹ́ fi ẹgbẹ́ amóra ni. Your eyes cannot reach. You want to believe and expect that every human being in Nigeria. Ẹ̀tẹ́ bá ti sí ìrà gbogbo ilé ètò atótónu tó ṣe ń gbà tí bàbá yìí kí ló bóyá time tó dẹ̀ jáde bóyá kòfóbó ṣé ti sùn abẹ́ ti sùn. They don't care for the life of your son or your daughter. You want to believe that. sexy mi wàá ṣeré sexy mi tó wọlé sexy mi ẹ wá gbé bọ̀dá yín o. Like I can beat out. ẹ wá gbé bọ̀dá yín o ẹjọ́ ló ti rò látara owó òde wọlé o. ẹ bá ti sùn mọ́ ń já wọn bọ́ ni. My family are very rich. kò fọ́ boobs ló ń jẹ́ ó dà pé network ẹ̀ ní torí kò mute.
That is not the kind of society I want. Nẹ́tíwọ̀kì kan wọ́n ti sùn. And I want to believe kẹ́sì mi ẹ lọ gbé bọ̀dá yín o. at the end of the day, Sẹ́sì mi ṣe ti gé bọ̀dá yín. story they give out. ẹ lọ gbé bọ̀dá yín o ẹ lọ mobilize o ẹ gbówó jáde o wọ́n fẹ́ ṣe bí ìbọ̀dù báyìí o. Gbogbo àwọn tó promise ìbọ̀dá lówó gbogbo wọn lọ disappointed. Ìka ní gbogbo yín ìka ní gbogbo yín ìka. Wọ́n ti ti ọ̀gá dé wọ́n ti ti sista Yomi blogger sista Yomi wọ́n ti ti dé gàù wọ́n wá yọ iṣẹ́ àlẹ́sẹ̀ owó ìwà wọlé mọ́. Torí ẹ̀ ló ṣe pé ó ní 130 lọ́wọ́ rí 130 120 and 10,000. yóò tó mu gàrí. Natural justice. èèyàn tó fẹ́ jẹ́ wọ́n ní kó lọ jẹ ògúfe lásán tó dá 400,000 níṣẹ́jú kan láwọn àgbà 130 àwa lọ fi wá billboard nígbà tí ò ya wèrè. Ó ní olùkọ́sẹ̀ ní 120 10,000 ó ní 120 and 10,000 that is 130. tóyìn ní sùúrù kó tún táìmù tó pé àwọn tí ẹ̀ ṣì máa wá dá mọ́mí kò ṣó láwọn ti jẹ gbèsè 2.5 sílẹ̀ tẹ́lẹ̀. aláwọ̀ tí ẹ̀ sì máa nígbà tó bá máa mu á san lára ẹ̀ á lọ fi kóre dé dógò ń bẹ̀ ni. Ó ti ń gbé kórede wá ṣe justice ó gbé sórí ẹsẹ̀ ní screen record tí mo rí. ó tún kó pé jẹ́ kó tún lọ kó tún ẹ kó ti lánàá tó jù láàárọ̀ ẹ̀ ni pé òun sá kiri òun gbọ́mọ̀ gbàgbé lòun sá kiri wọ́n má wàá pa òun. mo níṣẹ́ láàárọ̀ yìí lójú yẹn. àárọ̀ yìí ni. ó ti owó fẹ́ jáde mọ́. òun ló ṣe rámọ lẹ́sẹ̀ pé ó ti sọ láàárọ̀ pé ṣe lòun sá kiri. Owó ni ó lè. owó ni ó ti ní pọ́pọ́ jáde mọ́ á wò páwọn pípù ìyàfìgbà tẹ̀lé jára wò mí fáínálì. Ó wá búrókì padà ó ti ra mọ́tò òun ló jẹ́ búrókì. Kọ́bọ̀ ò lè. mọ́tò níjọ́ sísọ̀ Mohbad ó jèrè. Mọ́tò ó gbé mọ́lẹ̀ kó ìgbé ni òun ló jẹ́ Toro ó mọ̀ nǹkan táwọn ayé máa sọ. One particular case. Nǹkan táwọn ayé máa sọ. kò tí ì gbé níbi tó ti lọ rà. wọ́n ló ti lọ gbé lọ díẹ̀ ó ti bọ́ mọ́lẹ̀. Kò fẹ́ gbé jáde. àwa máa sọ pé pátá òun gbọ́dọ̀ ṣe kí bọ́ksà òun. Mọ́tò ló ń wá owó mọ́tò ló ń wá owó mọ́tò ló ń wá. So àtìgbà tó dẹ̀ ti ra mọ́tò náà 3 weeks ago ló ti ń gbẹnu wá ta owó ìwà wọlé fún mọ́ ló ti broke. Orí ẹ̀ ló ṣe lóun jẹ gbèsè 2.5 òun yá 1 million lọ́wọ́ èèyàn kan. owó yẹn ò ìpè owó mọ́tò yẹn ò tí ì pè. Torí justice lòun ṣe yá owó náà meanwhile ó fi balance owó mọ́tò ni. Jésù. Àwọn tó máa dáwó yẹn wá da fúdù platform igi ewédú dẹkẹrẹ mọ pé bẹ́ẹ̀ ni gbogbo wa ganu sí so àti ní ẹ wá dáwó fún Yomi kò lè ṣẹlẹ̀ for now. Ṣé wàá gbé jáde a máa fa uber tó ṣe yẹn a máa fa já. Cut out so many angles to justice from Mohbad, and that is at the end of the day. Wọ́n ló pa fún òkú wọn irọ́ ni olóṣèlú. irú àbírọ́. Try to obstruct and. Òun fẹ́ gbé blackboard sórí ìta ó lò ó. Ṣé mọ̀rọ̀ everyday? Ṣé náà sójà di fún wa? Kò sọ àwọn yẹn náà. Ṣé mọ̀rọ̀ everyday? Òun ni mo sọ mo ti sọkẹ tó débi sexy mi. Ṣé mọ̀rọ̀ kò ní ẹni update kankan? Bàbá tọmọ ẹ kú gan nínú kó máa sùn sí àbí kó máa ṣe fídíò ìwọ lóru ọ̀gànjọ́ ìwà gbégbá bára. Ṣé mọ̀rọ̀ ó mà ti sùn ó sáré lọ jí ni. Ipe má tún gbàgbé sáré fi bánu kó tún sáré lọ lò ó wò bóyá ó máa jẹ́ ó fi bánu tán lórí pé gbogbo ilẹ̀ ti gbẹ. Kọ́bọ̀ kò lè rí. Nígbàmù yìí ọmọ mi kan fìdí a ní fóònù tí wọ́n sẹ́ndì sí láti Amẹ́ríkà àti ẹ̀sìn wò tó ń béèrè nọ́mbà ẹni tó ra mọ́tò fún bàbá ta ló ní nọ́mbà ẹ̀ fóònù tó rà fún ẹ l'Amẹ́ríkà nínú àwọn tó ń tàn àwọn tó ń ṣẹ́jú pàkópàkó fún nígbà tó máa sọ oní NGO ló rà á fóònù tó jẹ́ pé wọ́n fún ẹ òun ló lọ fi parọ́ platform igi ewédú bọ̀ torí gbà tí wà àti igi ewédú 410 ní ẹ̀yìn méjèèjì kò gbé kan ọbẹ̀ àpọ̀ àpapín torí ẹ̀ nìyẹn náà ṣe lè question ẹ̀. ọ̀rọ̀ fún bọ̀dá mi máa wò bí ọ̀jẹ̀ ń tiẹ̀ ni. a máa wò ṣáǹtì láti.
àti láti wọ́n mà ti gba sátọdé lọ́wọ́ wọn mà ti gbé Sunday fún wọn nísìnyí. ẹ rí pé tó bá tan láìfù gọ́nsìn kí ni ìfẹ́ tí lọ máa ń lò sójú wọn. abẹ́rẹ́ ni mo jẹ́ ríṣẹ́ ní ìfẹ́ tí bọ̀dá mi dẹ̀ lò sí. ó ṣe ìfẹ́ tí kan. ọ̀rọ̀ àti láti òye wa mọ́ o ọ̀rọ̀ àti láti òye wa mọ́ 10 minutes ní tó bá ti jókòó wọ́n ti gbọ́pọlọ lọ́wọ́ wọn ó dá lè jẹ́ Yọ̀mí náà ló tún gbọ́pọlọ yẹn lọ. nígbà tẹ́yìn sọ̀rọ̀ sọ́mọ UK pé ọmọ UK ṣẹ̀wọ̀n ẹ̀yin tẹ́ kúrò lórí India Nàìjíríà tẹ́ wá fún arúgbó ara ṣẹ̀wọ̀n ní Dublin èwo ló wọ̀sì jù ẹ̀yin tẹ́ ń sábà lóyún olóyún ọmọ ọlọ́mọ DNA ló jẹ́ kẹ́ mọ̀ pé nu ọmọ méjì ìkan ọmọ ọkọ ìkan ọmọ àlè even ọmọkọ yẹn gan wọ́n ṣàánú yín ní kí BP má bàa pa yín yìí tí DNA lọ́mọkọ yẹn ó lè jẹ́ ọmọ àlè gan làwọn méjèèjì ẹ̀yin tẹ́ ẹ̀ nítàn rẹ̀ gidi tá à ń bá yín bò pé sísítà láti ẹ má jẹ́ àtàṣírí ẹ̀rọ ẹ wá lọ ní ọkọ. ní báàsì ẹ̀wọ̀n ni báàsì ẹ̀wọ̀n ni ìfà tó ń lù síṣẹ́ ẹ̀wọ̀n ìwọ ríṣẹ́ kan ṣe. wọ́n ṣiṣẹ́ rí i. ìyàwó lè jẹ́ tó lù sí láti. ọpẹ́lọpẹ́ Justice for Mohbad ní platform yẹn náà lèèyàn kan ti lọ 3 son lára opó Justice for Mohbad 3 son lọ fowó ẹgbó tẹ fọkùnrin ní platform yẹn ó lóun lòun ní nǹkan tó bá wù òun lè fi. 3 son mọ́mì wa 3 son àní mọ́mì wa wọ́n ní group yẹn gbogbo àwọn tó lówó nù Justice for Mohbad lọ kó wọn ọwọ́ kó wọn sínú group yẹn ní the same group wọ́n wá ní kó máa dáwó ilé kó máa dáwó òun àwọn tó ń dáwó yẹn iye tó dá gan tún sọ fún wọn ẹni tó ń dáwó ò mọ iye tó dá wọn ò mọ iye tó dá tẹ bá ti gbowó ṣojú kúlùm gbogbo olówó ibẹ̀ yẹn gbogbo wọn ló ti lọ àwọn ṣàkóṣàkù àwọn ìdọ̀tí ẹja ìdọ̀tí ewédú kámẹ́rà dáhùn àwọn olè alápàpín àwọn ló kù mbẹ àti ditarolomi ìyẹn ti ẹwù kó ló nídìí tó bá ti gbogbo sí ara ẹ máa balẹ̀ nígbà tí wọ́n wá Ṣàgámù tọkọ ẹ wà Kútúwéjì òun lọ lú àwọn àràbùrú kó lé kọ́ ọmọ orúkọ ẹrù òun tí gbọ́kọ dání ó wá kọra mọ́ bàbá Mohbad bí wọ́n táwọn gbọ́dọ̀ ẹ gbọ́kọ àwọn táyé wọn ti ta máa ní ẹ sítórì ẹ ò dá rárá tá a bá dá síta kò ní ṣe show 1 week akọ̀ṣe wò ó ni a fẹ́ kó da gbogbo owó ti ẹ̀tọ́ kó wá fún bàbá Mohbad tán káyé ẹ̀ tó ta sórí social media káwa má bàa sáré da gbogbo tọwọ́ wálẹ̀ àfi yé báwa ti wo fúrákàsì tipẹ́ àti bó ṣe gba €500 tó parọ́ àbí $500 tó parọ́ gbogbo ẹ̀ la máa sọ. ẹ fi ṣe evidence. àní ìṣẹ̀lẹ̀ ẹ̀dẹ̀ lórí rẹ̀. ìwọ tó ń sábà lọ́mọ ojú ò tiẹ̀ tó sábà lọ́mọ ìwọ yẹn ló lọ sọ ọmọ ìlú òyìnbó wo ó tiẹ̀ lè fi wéra wọn ẹni tó wá fún ẹ wá fún òun lọ fáwọn ọmọ wọn tó bá wá fọmọ tiẹ̀ á wá máa dùn ẹ first to do òǹdó ṣèyàn àti last year ló ti ń wá fún bàbá àwọn tó wà ní platform ẹ wọ́n máa sọ fún kinní kan alóhùn òsín bẹ́ẹ̀ òun lọ kọ́ mọ́ school ni òun ò mọ bó ṣe ń lọ ni òun ò mọ kinní kan ni òun ò mọ kinní kan ni bàbá yẹn wá kọrin ẹyọ kan wá ń sọkún mélòó ló ti gbọ́ first to do òǹdó yàn bíi second to do nísìnyí ó tún ti wá fún ọmọ BJ dẹ̀kẹ̀rẹ̀ BJ òkè attack immediately afẹ́fẹ́ á ti fẹ́ sí òun á ti fẹ́ sí wọn á kọ̀ jù padà ní rẹ́spọ́ǹdì yẹn ló máa dùn ẹ̀ àdẹ̀wò alẹ́ gbogbo ẹ̀ là ń fọ́lò. òun náà ni à ń dúró kó da gbogbo tọwọ́ ẹ̀ lẹ́ẹ̀ni ká tún fún un tí wá dẹ̀ máa le ẹ wo 2 weeks ago tí gbogbo wa wá fún lẹ́ẹ̀kan náà tó wá jáde tó sọ̀rọ̀ bí ọ̀dẹ̀ lórí ìjókòó yẹn white tó wọ̀ ó ti sáré rú inú ẹ̀ white yẹn ti sáré ká àwa táwa fúgọ́ la tún wá ṣàánú ẹ̀ pé wèrè bọ̀dá yìí ó jẹ́ màlàbà tension but pẹ̀lú bó ṣe ń lọ yìí ó ṣe wá díẹ̀díẹ̀ ni kò tí wà straight so ẹ jẹ́ káwa náà máa fún díẹ̀díẹ̀ ká máa yín jẹ ká máa yín ọ̀rọ̀ ayé ẹ̀ jẹ so tó bá ti wá dá gbogbo tiẹ̀ tán àwa fàyà ẹ̀ pẹ̀lú tiwa mélòó la rẹ̀ òun ò ní tàn rí náà òun ò ní tàn rí
ìwọ nìkan ọmọ federal ìwọ tó gbé wá sílùú òyìnbó tó jẹ́ pé lọ ń bẹ́ omi ikùn omi táwọn èèyàn tó fi ń survive ẹ̀yìn lọ ń bẹ lọ fi ń gbowó ṣe búkú oró lẹ́gbọ́n ẹ tó gbé ẹ wá kú gbogbo story ẹ wà ní Facebook náà kí ló dé tó ń ṣeré kí ló dé tó ṣé òun mọ ọmọ ni àbó òṣòṣì thank you very much God bless you ṣé òun mọ ọmọ ni àbó kàn ń jábọ́ lẹ́nu ó ní story gidi so akọ̀ṣí ń bẹ yín jẹ à ń wẹ̀ bí ẹni pé àmọ́ ẹ̀ tá bá bẹ̀ dá gbogbo story ẹ̀ síta ó nígbà téèyàn bàbá tọmọ ẹ̀ kú ó gbé lọ studio ó wá lọ gbé bàbá yẹn pa owó ìwọ nìkan ló ní history bàbá yẹn lọ́wọ́ ìwọ nìkan ló ń pa orin bó tiẹ̀ jó irú orin yẹn ni bàbá yẹn rí díẹ̀ ó níyàwó ọlọ́mọ àwọn ọmọ yẹn máa lọ school ẹ̀yin public ò dówó mọ́ ìwọ wá ní gbogbo orin tó ṣe fún bàbá kò sí kọ́bọ̀ ò rí kọ́bọ̀ ò tún lòzì ni ládùúgbò orin yẹn gbogbo orin tí bàbá yẹn tún kọ gbà mí nínú ìrora ni bàbá yẹn fi kọrin nínú pain ni bàbá yẹn lọ fi kọrin. ó tún káàṣì ọ̀nà vulnerability. ọmọ àṣàjẹun bàbá òṣàlẹ̀ ní gbígbà bára the only thing tí bàbá yẹn wá ní the only thing tí bàbá yẹn fi survive ìwọ wá gbà lọ́wọ́ bàbá yẹn ọdún wọn lọ studio wọn ṣe orin tán kọ́bọ̀ òun fún bàbá yẹn. ẹni ṣé òun lè oúnjẹ kí òun raṣọ sí bàbá rẹ. ibi tí inú òtún wá dá dé ibi tí inú òtún wá dá dé òtún wá ń jẹ bàbá yẹn díẹ̀díẹ̀ òun àwọn èèyàn kan máa ta sí bàbá yẹn díẹ̀díẹ̀ bàbá wá jáde ọ wá kọ díẹ̀ ẹni kọ́ wá bẹ́ẹ̀ yẹn tó wá bẹ́ẹ̀ wá ní bàbá kò tí ì tó yẹn bàbá kò tí ì rí nǹkan kan bàbá ló ṣe kọrin àwọn ò tí ì sọ̀rọ̀ orí báwo ò tí ì sọ̀rọ̀ so mo ìwọ ṣe máa ṣeré ọwọ́ àní dàgbò tàbá wa bá máa da ọlẹ́ fún ẹ báwo wàá lò ṣerú ẹ mọ̀ ìdọ̀tí ẹja ìyẹn olè ló wá jà justice for Mohbad olè kò níṣẹ́ míì olè òun ló wájà kò níṣẹ́ míì ó fọmọ onílẹ̀ wọlé ó wáá fi onílé alọ́ba sí i ọjọ́ tó fẹ́ sọ̀rọ̀ lọ́dọ̀ bàbá náà èmi ọmọ yín mo àdọ́tì yín ni èmi onílé alọ́ba olóṣì ìgbà tó jẹ́ pé ò ní surname tó lè fi proud ò lórúkọ gidi tó lè fi proud orúkọ alọ́ba yẹn dẹ̀ ní gbogbo èèyàn rò mọ́ ẹ lára tọ́níà onílé alọ́ba kínní kan ọmọ tó lè ló wá fi jà 419 ló wá fi ṣe bàbá olè. bàbá 419 onírọ́ òṣì òun náà ló tún gbégùn rẹ̀ sí pé kí bàbá wa lọ kọrin bòmí òun mọ̀ pé láti ń fi wọ́n jẹun ni same taxes tó lò fún bàbá ẹ̀ òun náà ló lò fún Lábí ẹ̀rí bá ṣe déyìn mọ́ Lábí pé ó ti gbaṣẹ́ yẹn mọ́ Lábí lọ́wọ́ ó ti mọ̀ yọ ọ̀ṣọ́jọ́ṣọ́ lọ ó ti lọ pé àwọn fámìlì yẹn lẹ́yìn wọ́n ti wá sọ fáwọn ẹbí Lábí pé Lábí ò ní bá yín ṣiṣẹ́ mọ́ o Lábí ò ní bá yín ṣiṣẹ́ mọ́ o kínní ló máa bá yín ṣiṣẹ́ ń sìn Lábí ò ní bá yín ṣiṣẹ́ mọ́ onílé ló máa bá yín ṣiṣẹ́ ń sìn ẹ tún wo Òjó Gàníyà orúkọ ẹ̀ lẹ ti gbowó orí ẹ̀ lẹ fi gbowó olóṣì làwọn pípù yìí orúkọ ẹ̀ lẹ fi gbowó gbogbo ẹ̀ lẹ fi gbowó owó wa dé tán ìwọ ló fẹ́ gba agent ìwọ ló gbowó sákàǹtì ẹ̀ why tó gbowó sákàǹtì wọ́n fowó ṣí ẹ ni ìwọ gan tó ń gbowó àwọn èèyàn sákàǹtì ó lè lákàǹtì fowó tó ń gbà ìwọ tó jẹ́ pé 419 ní ẹ tẹ́lẹ̀ ìwọ tó gbowó láti dráàgì èèyàn tó para àfìgbà tí yẹn gbé sí ti jáde ìwọ tó jẹ́ pọ̀ gẹ́gọ́ tó tẹ̀lé o finally jojú ẹ̀ torí owó ni ṣé ìwọ yẹn lèèyàn máa wá believe ẹ wá ní o parọ́ torí ẹ wá kówó yẹn fún ẹ wá ṣàpapín owó neutral person tó lóun jẹ́ fáǹsì ẹ̀ àti wàá máa pa àwọn fáǹsì mi àwọn yẹn náà dé ẹ bẹ̀rẹ̀ láti àwọn ọ̀dẹ̀ ọ̀gá náà jókòó ṣẹ́tì ẹ̀rí gàtọ̀ mi ibi tí bá dà wọ́n lọ lọ́mọ àlẹ́gbà tó jẹ́ pé òkun ẹran ló fi ń fa gbogbo wọn kiri èwo lèèyàn gidi bẹ́ẹ̀ tí ò ní lè bẹ sòtọ̀ rò wípé ààrẹ ti forúkọ ẹni báyìí pé kínní ẹ kówó ẹ̀ fún kó ṣáà máa jí owó lówó kó máa jí owó lówó owó bàbá mo tiẹ̀ láìkì ìgbà tí gòrẹ́ sì yẹn ṣẹ́rí èèyàn lèèyàn máa jẹ́ o mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run àwọn tí Ọlọ́run rọra kó ti bàbá
ṣẹ́rí ẹ gbogbo àwọn pípù yìí wọ́n sì máa jà o ṣẹ́rí àwọn tábòsí pa wọ́n pé ibi la máa wà tá a máa fi rí gbogbo ẹ̀ yes now yes now ibi la máa wà tá a máa fi rí gbogbo ẹ̀ sí wọn ìgbà mélòó ẹ fún wọn lọ́sẹ̀ kan sí ẹ yọ̀sẹ̀ ikú ẹ fún wọn next week ibi la máa wà tí gbogbo wa máa ṣe ẹ máa rí àṣírí gbogbo wọn máa tó tú nǹkan tó fà wọn pọ̀ ló máa tú wọn ká náà tó de ẹ tún wo ìgbà tí kò rẹ̀ sí sick owó ti pé ó bá ní ẹgbẹ́ ìdáwó sí fúgù ẹ̀ sí sista kọfí ní wọ́n bá ní àdáwó fún kíní kan ṣówó yẹn ṣe kò káwọn wá fi kún mọ̀mí kan fi láwọn ọmọ káwọn lọ confam náà mọ̀mí kan fi bá lọ ọba dé ọba ní àwọn lówó ti pé wọ́n bá ní 10 million ẹ ti pé ó ti pé kíní kan bí kọ́ọ̀bù ẹ̀ ò ṣe síbẹ̀ yẹn ló dáa téèyàn bá ti rò bóyá àfohùn tóun ò bá síbẹ̀ lòmí ò lè ṣe ta ló sọ fún ẹ pé lòmí ò lè ṣe àti làtí o àti ìdọ̀tí ẹja ò kọ́bọ̀ wọn ò sínú owó justice kọ́bọ̀ kò sínú owó justice mo dẹ̀ lè bẹ́ẹ̀ tẹ́ pé ìfàt owó táwọn èèyàn tó pín gan àpapín lọ́ fi ṣe ẹ wo owó táwọn èèyàn dá wọn láwọn kó 1 million fẹ́yàn kan àwọn kó 1 million fún Yomi àwọn kí ló dé tó fa káàtì ẹ gbowó ẹ wò tìgbà tí Kàrímọ ẹ náà ó ti gbowó yẹn ó ti jojú ẹ the music ló jẹ́ kí gbogbo ayé mọ̀ pé ó ti gba 100,000 tíyẹn pariwo ẹdẹlẹ ń ja justice àwọn ẹbí ẹni tẹ́ ẹ sọ pé ó pààyàn àwọn lẹ tún lọ ń gbowó lọ́wọ́ ẹ̀yin tẹ́lẹ̀ gbowó lọ́wọ́ ẹbí apààyàn báwo lẹ ṣe ní gbowó lọ́wọ́ anybody ẹ má lè gbà náà ẹ ní taste ẹni tó lè gba 100,000 ó lè gba 50k anything tó ibi anywhere tó wó bá ti lọ ni ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run ká má bú bàbá lè wọ ẹ mọ́mì wa ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run jókèmù ibo ló wà lénìí ó ti dẹni ilẹ̀ ó ti dẹni ìgbín ó ti dẹni àná ó ti dẹni òṣì ọjọ́ ẹ̀yẹ ẹ̀gán Ọlọ́run gbé pamọ́ ọjọ́ ẹ̀yẹ tiẹ̀ ó wọ́ọ̀sì ó dàbí Boko Haram nínú yàrá kan yẹn náà nínú ooru nínú gbogbo ẹ̀ ló ti kó gbogbo ẹ̀ mọ́ra bí gbogbo wa la gbójú jáde ojú wa rẹ̀ ń tà ọjọ́ nǹkan ẹ̀yẹ táwọn èèyàn wá bẹ́ẹ̀ yọ wọ́n wá ń ka tírà sí ẹ lára wá tẹ́wọ́ ń ka tírà sí ẹ lára bí òkú ìwọ wá dẹni àná ẹni tó jẹ́ pé tẹ́lẹ̀ ábíámọ́ àwọn èèyàn máa sá tẹ̀lé ni nǹkan tó dẹ̀ wà ní justice tó bá rí pé ọ̀rọ̀ tiẹ̀ ó ti ń yàtọ̀ sí tàwọn wàláì ọmọ máa yẹ ẹsẹ̀ lẹ́yìn ọ̀kọ̀ọ̀kan títí everybody máa fi ẹsẹ̀ tán ni Ọlọ́run bá ń gbọ́ ta ló kúkú ń ṣe kò sí anybody ìgbà yẹn náà bó ṣe ń sọ fún láti dẹ́ẹ̀dẹ́ nìyẹn mọ́ nǹkan fi á tún lọ fún sísítà láti platform yìí ẹ ti ń gbà wọn ti Wùnmí láàyè àwọn tẹ́ ẹ̀ rojú wọn rí àwọn tẹ́ ẹ̀ ṣe kinní kan náà wọn bẹ everybody la ibo ló wà sí lórí ẹbí àwọn ọ̀dẹ̀ wá jókòó bí arìndì wọn máa kọńtò ẹ irú wá ògiri wá ẹ̀yin náà ẹ wo bó ṣe ṣe Daddy Prince yẹn ní platform yẹn ẹ wo bó ṣe ṣe Daddy Prince wá dé pé Daddy Prince ti di fake ẹ ti lọ́ọ̀rìjínà Prince torí yẹn bá yín sòtọ̀rọ̀ pé owó kílẹ̀ ń gbà lọ́wọ́ àwọn èèyàn ẹ wo àwọn tẹ kó sí platform Mama T ológo thank you wọ́n wá kú tó pa Mohbad títí ọtún wá dénú òbò ẹ̀ gbogbo èèyàn sọ̀rọ̀ àrífà ọmọdé ibi àrífà olè àrífà olè ìyẹn náà táyé ẹ̀ ti ta sínú justice ò lè ṣiṣẹ́ tí wọ́n bá ṣiṣẹ́ wọ́n wá àtàkì ẹ lọ́nà bọ̀ ìwọ lè lọ máa grant interview bí kan ló ṣe ààrẹ ó tún ní kíyàwó òun gún òun lápá ìyẹn ló wá fi hàn pé wọ́n àtàkì òun kiri ẹ wo life gbogbo wọn yẹn kí Mohbad tó kú iṣẹ́ wo ló ń ṣe ẹ wo Andy láàárọ̀ ẹ̀rín ń ta ọ̀sán ẹ̀rín ń ta alẹ́ ẹ̀rín ń ta wọn lóorun tó fẹ́ sùn àwọn olè gbà tí wọ́n láwọn ṣe gúrùpù ń gbà yẹn gbà tó ṣe gúrùpù ń gbà yẹn gbogbo èèyàn rò bóyá fẹ́ wá ja justice nígbà tí bàbá dẹ̀ rí pé camera down ní gbogbo wọn ṣe bàbá yà dissolve gúrùpù òun ló mú gbogbo wọn life of Adéníkẹ́ irú Adéníkẹ́ ajífóònù yẹn náà bú bàbá ìyẹn tó bímọ 3 bàbá 4 tí ò lọ́kọ lé
ìyẹn tí ó lè bú àwọn ọkọ ẹ̀ tó wá ń bú bàbá tó jẹ́ pé òun ló gbówó lógo ọmọ olórí burúkú Adéníkẹ́ kò ní sùn mọ́jú á wọ aṣọ gíríìnì á lóun wọṣọ àdúrà á wọ blue á wọ aṣọ àdúrà wà wá wọ yẹn wà wá fi jókòó platform ń ṣépè fún bàbá nígbà tó ń ṣépè fún bàbá jọ bàbá àwọn ọmọ ẹ̀ tó sá lọ ibo ló wà bàbá àwọn ọmọ ẹ̀ ibo ló wà ó dàbí ọ̀dẹ̀ gbogbo ẹ̀kẹ́ ti wú mọ́ ẹ lórí gbogbo yín wọ́n ní ẹ̀ganu wọlé ẹlẹ́ẹ̀ganu wọlé ibi ló gbé yín wà tànà oúnjẹ jẹ gbogbo yín ṣe wà ń tà mẹjí ń dájí ń ṣe 5:30 ẹ máa bá Adéníkẹ́ tó lọ jí fóònù neighbor Adéníkẹ́ olè gbogbo àwọn tọ́rọ̀ bàbá Mohbad tọ́ sí lẹ́nu ẹ wá ganu sí bàbá kápẹ́ńtà yẹn àwọn sì lọ́lọ́run fún lọ́mọ ológo torí ọmọ bàbá yẹn ni gbogbo wa ò ṣe sùn ẹjọ kí ló ń pè lórí ọ̀fẹ́ ju gbogbo yẹn lọ kí ló ń pè lógo ju gbogbo ìyẹn lọ ọmọ bàbá yẹn kú ẹtú yọ ní mínì ẹ wo fábó ni ó ti ẹ̀dọ̀la fún yẹn ó ti ẹ̀dọ̀la 20 minutes tèmi àti yẹn ni ẹ wo fábó ní olóṣì tó pè rẹ̀ ní single mother ìwọ single mother aláyé bàjẹ́ ẹ wo nǹkan tó lọ ń tweet ẹ wo nǹkan tó lọ ń kọ lórí burúkú tó lọ ti gbé ẹ fọkùnrin ìwọ náà ti ń ṣe kámẹ́rà down pẹ̀lú wọn ó pe rẹ̀ single mother so o feel pain o ní feeling nìkan tí bàbá Mohbad bọ́n ṣe tọ́ àwọn ọmọ yẹn bárífà bá so ilé ìwà gbé wàá twist ẹ irú àrífà olè yẹn náà sọ̀rọ̀ àrífà alájogún ebi ọmọ ọ̀dọ̀ olè alápá má ṣiṣẹ́ ọ̀lẹ́dànù ìyàwó òṣìṣẹ́ ọkọ òṣìṣẹ́ inú bíi náà ni mo fẹ́ tọ̀ àwa ni mo fẹ́ yàdẹ̀ àtọ̀ wèrè tẹ́lọ gbé wá nínú justice yìí ló ti gbowó bender select òun ò kaṣọ wá sẹ́kù ẹni tí ò mú 10 naira wọ justice ẹni tó ra pampers fún wọ́n ra tọ́pù fún wọ́n ra slippers fún wọ́n ra gbogbo ẹ̀ fún wọ́n tún gba hòtẹ́ẹ̀lì tó máa sùn sí ní odindi actor ìyẹn ló wá ń pè lójoojúmọ́ léṣe we get justice they beg dating nẹ́ẹ̀kì they beg kínní kan nẹ́ẹ̀kì gbogbo owó tó ti gbà kò lè àkáǹtù fún gbogbo owó tó ti gbà kò lè àkáǹtù fún àárọ̀ kò sùn ọ̀sán kò sùn alẹ́ kò sùn olóṣì òun wówó àwọn tó ti ń dáwó fún ẹ gbogbo wọn ojú wọn ti ń là díẹ̀díẹ̀ ìkíṣí tó pa yín pọ̀ àbòsí tó pa yín pọ̀ ni ò tí ì jẹ́ kọ́kọ́ máa straight gbogbo wọn dẹ̀ ló máa padà wá béèrè balance wọn lọ́wọ́ ẹ̀ látòdé òun nìyẹn o ìgbà tí sista Láti sọ kí bàbá wa ṣe accountability 700 kìíní kan wọ́n ná bákan owó kékeré owó èèyàn tó bá wọn gbà ó lè àkáǹtì fún kí wọn náà wá ṣe àkáǹtì sí òun ló mú ẹ máa ta sẹ́bí máa ta sára lórí owó olówó táwọn bá ń ṣe fún yàn wọn ò fi ilẹ̀ téèyàn bá wá ṣe fáwọn òun ló máa ń dùn àwọn elébi gbogbo àwọn ọkùnrin yẹn kò síṣẹ́ lọ́wọ́ wọn kò sí iṣẹ́ ọpẹ́lọpẹ́ òkú Mohbad kò síṣẹ́ lọ́wọ́ wọn ẹ wo Perkins Gbọ́lábí kò ní iṣẹ́ kan látàárọ̀ dalẹ́ ó máa hàǹgì báàgì ni ẹ wò gbà tí Yomi náà travel ọmọ kan péré ò rántí gbé dání àwa ló wá sunkún bá lórí social media daddy coming for you àwọn tó tiẹ̀ ń wá kọ́ wá gbé bọ́ǹbù kọ́ jù sọmọ ẹ̀ lẹ́nu ṣọmọ kan tó lè háìdì tó jẹ́ lórí social media ló ti rántí ọmọ ìwọ ti sá lọ kó tó rántí ọmọ wọn ti gbé feeding bottle wọn ti gbé feeder wọn ti gbé school bag bọ̀ wọn ti gbé feeding bottle ìwọ yẹn ló wá fẹ́ ní kọ́ wá fi kéèsì lẹ̀ fún ẹ ìwọ tó lè àkáǹtì fowó ìwọ ebi nà ìwọ tó jẹ́ pé kó tó sọ̀rọ̀ méjì ọ̀rọ̀ owó ni kó tó sọ̀rọ̀ ọkọ̀ ọ̀rọ̀ owó ni ojú everybody ti là gbogbo wá ya lókèwé wàá fẹ́ rojọ́ pa ní ètò wáyé ó tí ì mọ kankan wàá rẹjọ́ yùgò táyà àwọn ọlọ́pàá zone 2 gan wọ́n mọ̀ pé àwọn àṣírí wọn ti tú owó wèrè tó lọ fún wọn tó lọ́lọ́pàá ṣiṣẹ́ wèrè ọlọ́pàá ṣiṣẹ́ àwọn ọlọ́pàá tó fún lówó kọ́ ṣe meat pie yìí lẹ̀ kọ́ ṣe bottle water kọ́ ra mineral lẹ̀ torí àwọn elébi nígi ewédú platform ọ̀gá ń sunkún 3 euro àwọn ọmọ ń sunkún ẹ wo bó ṣe ń jẹ meat pie yẹn ọ̀n fọwọ́ kan jẹ ọwọ́ méjèèjì lọ kó sẹ́nu báyìí ọwọ́ méjèèjì
ló kó sẹ́nu tó fi ń jẹ meat pie àwọn òríró ẹrí òkú ọmọ 26 years kọ́lọ́pàá wá tiẹ̀ lọ poison yín tó yá ẹ lọ kú dànù gbogbo yín ẹ̀ ń disturb wa bí gbogbo yín máa ṣe lọ kú nìyẹn ṣé mọ̀ bóyá poison ti wà lára yín ẹ̀yin wèrè lébi platform òṣì gbogbo ẹ̀sìn gbogbo òṣìlẹ̀ ayé ìrí platform yẹn ló wà àwọn aláyé bàjẹ́ tí bá ń gbóhùn bọ̀dá yẹn ó máa ń dàbí ẹni pé kíkọ̀ fún ní ìgbà tí kò sunkún ni èèyàn kan jẹ 15 meat pie àwọn olórí burúkú kan wọn tún ń gba tékèwé ọkọ kú ìyàwó kú ọkọ ṣọkú ìyàwó kú lórí ìjẹkújẹ lórí olè tí ẹ wá wo èdè ọmọ tó kú ṣé wo yẹ kọlọpàá fún yín nírú meat pie yẹn kẹgbà ẹ̀yin wèrè aláyébàjẹ́ ẹ̀yin tẹ́lẹ̀ jẹ meat pie ṣé ẹ̀yin lẹ nílé gbé ìyá yín wá ẹ̀yin lẹ nílé ní kọṣú ti ìyá yín dànù ẹ̀yin olè tẹ ẹ mọ kọtọ ṣe ẹ̀yin àti Yomi kí ni ìyàtọ̀ Ọlọ́run fi yín láti fíìmù inú pàtó ìbí ọmọ la máa ti rí gbogbo yín inú pàtó ìbí ọmọ wọn ní wèrè kan yẹn jẹ meat pie tòun ló kọ́kọ́ jẹ gbogbo bọ́lọ́pàá ṣe ń sọ̀rọ̀ meat pie ní gbogbo wọn ṣọjẹ àwọn elébi ẹwù ìyá yẹn náà tó kó ti gba gbogbo ìdí olórí burúkú àwa lóhun wòlíì ó ti fàdúrà ó ti fi gba gíftì lórí burúkú a ṣe platform látàárọ̀ àwọn alágbe àwọn ibi nà anybody tó bá ti bú bàbá ogún ẹ ti lọ ni ìwọ wá ṣẹ̀ṣẹ̀ sọ pé ẹjọ́ igi ewédú ni mo fẹ́ o á ti kú mẹ́ta ẹjọ́ ẹbùn mi ẹjọ́ o kíní kan kú mẹ́rin ẹjọ́ ẹbùn mi wá dalágbe délébi nínú justice for Mohbad ayé gbogbo yìí ti ta ẹrẹ ní pẹ̀lú sákèsì ẹ wá dalágbe ẹjọ́ kí Mohbad tó kú iṣẹ́ wo lẹ ń ṣe lólórí burúkú ìyá ìyá ẹ olóòfẹ́ ya fọ́tò pẹ̀lú bàbá ó dẹ̀ lọ gbé gbogbo ọyàn wèrè ọyàn ẹ tó ti ká ọyàn ẹ tó ti bẹ́ẹ̀dì ọyàn òṣì tó ń gbé kiri ó fẹ́ gbé sẹ́ bàbá yẹn lórí bàbá tún yẹra pé wò lélẹ̀ olóòbùkú ó ṣàfẹ́ ya fọ́tò pẹ̀lú bàbá ó fẹ́ wà pẹ̀lú àwọn èèyàn gidi olóòbùkú orúkọ ẹ la máa pariwo títí di Friday tí ìkọ̀kọ̀ bá ṣe bàbá corona inquest lọ yìí ìwọ ni kámẹ́rámánù wèrè lórí burúkú èjì ẹ̀yẹn náà ló fi jẹ meat pie onídìí gan alára iron bender ó tọ̀nù báyìí ó dàbí róbọ́ọ̀tù ni gbogbo ara ẹ̀ ti yí bí ṣàkì tó ìfomi gbígbóná lé gbogbo ara ti gan thank you very much ma gbogbo ara ti gan gbogbo ara ti yí gbogbo ẹ̀ steve mọ́ bẹ́ẹ̀ ni bí ara ayọ̀ condemn àwọn tó ti ru gàrí ń lù tó jẹ́ pé owó justice lọ fi wá sẹ́kọ̀ọ́ tó wá fi gba yàrá kan àwọn tó ní sítórì gidi àwọn ìyá wèrè àwọn náà ló ti lọ ṣomi àdúrà fún Kàrímọ́ ẹ̀dẹ̀ lẹ́ẹ̀jà fún justice ẹ lọ ṣomi àdúrà fẹ́ni tó pa èèyàn ẹ jẹ́ ká wo àwọn wèrè tá à ń bá ṣe gbogbo wèrè ayé gbogbo wèrè apá òsì gbogbo wèrè Òṣòdì gbogbo wọn ló wá ń ja justice gbogbo àwọn tó wà Yaba apá òsì wọn wó fẹ́ǹsì thank you very much ma. Lady Bricky, thank you ma. Gbogbo wọn wó fẹ́ǹsì wáta wọn wá ràn yín ṣe justice ẹ bá ti jí láàárọ̀ ẹjọ́ á ti kú mẹ́rin ẹjọ́ ẹ bù mí ní art ẹjọ́ ẹ fún mi ní igi ewédú mo fẹ́ lè ní ẹjọ́ ẹ fún mi bù mí lélẹ̀ wá dẹni tó ń tọrọ bára 10 people share to 10 people lórí òkú ọmọ 26 years 10 people share to 10 people ẹ lè hóòdì ẹ mọ̀ ayé wá gbégi ewédú sí yín lọ́wọ́ tó máa sọ mo wá ń mo tún wá ń ayé yìí ti ta ẹ̀rẹ́ ní báyìí sòtọ̀rọ̀ ẹ̀ sọkúgi ewédú ibo làwọn ọmọ ẹ wà wọn náà ló dágbére ta ní báibáì justice for Mohbad ẹ̀ jámọ́ inú wa dùn wèrè kan wọ́n wèrè dáhùn lásán àfi bó ṣe dọjọ́ kejì 30 minutes late lẹ́ṣẹ̀ lórí burúkú ti rò ẹjẹ jáde kí la mú jẹ kí ni ìyàwó jẹ ẹ tún wá wo ẹpọn wèrè tẹ́ ń sún kiri ẹ tún làgbo ọpọlọ yín ti yí ẹ wá jókòó ẹ wá dàbí ọdẹ pẹ̀lú gò wèrè tẹ́ ń lò wọ́n dín in lójú wọ́n ti dún yín létí ẹ wá máa sún kiri ẹ máa fà kiri ẹ máa fakọ ẹ máa gbó mọ́ lórí síìtì ẹ máa gbó mọ́ àgbo ti tẹ gbogbo ọpọlọ lẹ ti fi tọ̀ dànù lọpọlọmọ ọdẹ wọn bá yín ṣe platform yín wọn bá yín tọ̀nù platform ṣáìdà ẹ wá jókòó bí ẹ tó sí láyé ẹ jókòó bí ọdẹ mo wíṣì kí ya fọ́tò yín lọ́jọ́ kan kí wá gbé fún yín pé kẹwàá ayé yín ti ta sísítà láti ayé yín ó ti ta pa òbí ìbọn
irú yín ló sọ̀rọ̀ sí bàbá ó lè wọn tó ní sítórì gidi tó bá jẹ́ àmọ́ pé wọ́n ló gbé bàbá lọ studio ṣáwò tí ní pariwo síta tó lè ní bọ̀bọ́ yẹn o aláyébàjẹ́ ni bọ̀bọ́ yẹn ó ṣẹ̀dẹ̀ látẹ̀wọ̀n ni o owó tó máa fi gbalé ló ń wá àti bá yín pariwo síta àmọ́ pé bó ṣe ń lọ ní olórí burúkú sáré wọlé sí bàbá yẹn lára láyé bàjẹ́ ẹ wo gbogbo ẹ̀ bí ìrùngbọ̀ ọ̀dẹ̀ wo bó ṣe rí orí rádaràda látọ̀ máa tún gbéyàwó náà ó lọ gbé last grade gbé ṣùkúṣùkú bámbám ẹni tó bá wú kó bẹ́ nǹkan tó lọ gbé kò síyàwó mọ́nú ayé ò ní choice ò lẹ́rù ò níta nǹkan tó gbé sílé bí ìyàwó ó ti ná gba ó ti ná gbogbo ilé òdùnmọ́ ọ̀nà òdùnmọ́ ẹ̀yin wèrè ẹ̀ wá kọ́ra mọ́ bàbá Mohbad ẹ̀yin aláyé bàjẹ́ tẹ̀rẹ̀ ni pé sákèésì sísítà láti nígbà tó máa gbé ìwọ náà lọ gbé wọ́rí ẹ̀ gbé ṣùkúṣùkú bámbám báwo ló ṣe fẹ́ gorí ìyẹn yìí tó dàbí ẹlẹ́dẹ̀ yẹn tó jẹ́ pé aṣọ èèyàn tó wọ̀ la máa fi gbogbo yéèyàn ni báwo ló ṣe fẹ́ gorí ìyẹn láyé bàjẹ́ irú yín ló wá ń bú bàbá Mohbad ẹ̀yin tí náà yóò dùn tán náà yóò là ẹ̀yin ọ̀dẹ̀ òpònú jókòó bí ọ̀dẹ̀ sísá láti ẹ káàsán ẹ káàsán kí lẹ ní fún wa kí lẹ fẹ́ sọ aṣọ platform the platform ọ̀dẹ̀ gba àwọn èèyàn gidi ti lọ ó kọ àwọn ọ̀dẹ̀ ó kọ àwọn sálúbàtà káwọn arìndè lórí platform ló burúkú látàárọ̀ dalẹ́ ọkùnrin ẹ̀ẹ̀mejì ló ti bínú lọ́pọ̀ ṣe justice mo padà wá náà ni ibi òjò lè jókòó nulẹ̀ ibi kò jẹ́ kẹ́ lè jókòó nulẹ̀ bàbá Mohbad tẹ̀dẹ̀ ń bú ìbẹ́fẹ́ bẹ́kọ̀ àwọn orin mélòó lọ́ọ́ ṣe tẹ́ lè sùn ẹ̀ tí ì rí kankan ẹ̀ tí ì rí kankan platform wèrè yìí náà lọ ti ṣe no to inquest ẹ̀yin aláyé bàjẹ́ tínú yín ò dùn ó sọ nǹkan tó ń dùn ẹ̀ ká dáṣọrú ẹ lórí burúkú adúrú orin tí bàbá yẹn kọ ló ṣì bí bàbá ṣe ń làágùn bí bàbá ṣe ń làágùn studio yẹn jẹnẹrétọ̀ méjì ló wà ńbẹ̀ lórí burúkú ìwọ ṣe lọ kọ́ studio sínú Ṣàngó lọ́ọ̀lọ́ Ṣàngó tó jẹ́ pé inú oko ló wà ó ṣe débẹ̀ ló lọ kọ́ studio sí láyé bàjẹ́ 10 people share to 10 people elébi àwọn fáǹsì mi àwọn fáǹsì ọ̀dẹ̀ àrìndì àwọn fáǹsì tó jẹ́ pé give away lọ́wọ́ fún àwọn ló kó sórí platform tí ò séyàn gidi tí ò sẹ́ni tó lálùbáríkà ń bẹ òun ṣọ̀dẹ̀ òun rí pàtìgbà tó ti bú bàbá òun ṣẹ̀ sí ayé ni ìwọ tí gbogbo èèyàn gbélé lórí ẹbí ó bú bàbá tán làwọn èèyàn mọ̀ pé lórí ẹbí àwọn ọ̀dẹ̀ lórí ẹbí àwọn òpònú lórí ẹbí àwọn tí ò lọ́pọlọ làwọn fi ẹ́ jẹ lórí burúkú wá wà ní ayé bí ẹ tí ò sí kò sẹ́ni tó rántí ẹ mọ́ dàbí ọ̀dẹ̀ wàá wọ aṣọ náà kò bẹ́ ẹ mú lọ́rùn wàá sọ̀rọ̀ náà bí ọ̀dẹ̀ ni wàá máa wò bọ̀ bọ́ọ̀rọ̀ ara ẹ bá tún sún rẹ wàá wá mọ́wọ́ ẹ wàá wá fi sẹ́kẹ̀ bí ẹni tó ń ra ayé lóṣì ibo làwọn ọmọ ẹ wà kó wá mú ẹ wọlé platform di platform ọ̀dẹ̀ àwọn planton ni àwọn fáǹsì mi ló burúkú Deuteronomy tẹ́ ẹ̀ káàkiri orí platform yín ló ń dúró sí ìyẹn okó ló nídìí tó bá ti rókó sí kò ní rántí Deuteronomy mọ́ Deuteronomy tó kàkà tọ́pọ̀ òfin lè tẹ̀lé ẹ wọlé tí ìwọ wà kó tó wẹjí tọ́pọ̀ ẹ wà ní kàṣàfà wàá máa sọ̀rọ̀ bí ẹni tó ń sunkún wàá máa hàn bí ẹni tó ń sunkún kó ló nídìí bí tẹ́ni ṣe ń ṣe nìyẹn nígbà tá a àtàkì tẹ́ni ni tẹ́ni ní àmọ́ tó kọ́ lòun dó omi lòun dó wípé nǹkan tó fà á nìyẹn ẹ̀yin táyé yìí ti ta ẹ̀yin tẹ́ ẹ̀ ní tọ̀ọ̀rẹ́ tẹ́ ẹ̀ ní good story ẹ̀yin táyé yìí ò ní kí lè ṣe ẹ̀yin tẹ́yìn ò lè ní ẹ jẹ́ káyé mi dàbí ayé àti làtì orí gbogbo yín ti bàjẹ́ orí yín ti dàrú ẹ wo bàbá yẹn ń sìn ibi tẹ fojú sí ọ̀nà gbàbẹ̀ without you bàbá yẹn ń live fine without owó yín bàbá yẹn ń live fine ọlọ́run má fún wa lówó téèyàn máa dá fún yàn tó máa tún fẹ́ gbé ẹ̀mí èèyàn lé lórí ẹ̀yin rò bóyá ẹ̀yin lẹ̀ ń ṣe nìbọ̀ ẹ̀yin kọ́ lẹ̀ ń ṣe ọlọ́run ló ń ṣe ẹ wo studio tí bàbá yẹn wọ̀ ẹ wo orin tó rọra kọ ẹ wo bọ́lá ṣe gbà fún bàbá yẹn olóṣì gbé bàbá wọ studio kọ́ bọ̀ wò fún wọn ó tún wá justify yẹn ń ta ṣọlẹ̀ ní bàbá kan adúrú lẹ́ni tọ́mọ ẹ̀ kú wọ́n dáàgì bàbá yẹn ò lè wá tá pé ìwọ ni òkè nìkan ò lè ibi owó lẹ máa ti rí alápàpé 70-30 ò lè ó fi bàbá tó lórí lẹ̀ Africa TV olọ́mbà yẹn ṣe agreement ọ̀tọ̀ ló kọrin ọ̀tọ̀ lẹ́ lọ́ ṣe agreement 70-30 ìwọ lè yìí
olè náà ló jà láti 2023 ló jà dì sí tí kì bá ṣe pọ́ pariwo ẹ̀ síta ní mú ọ̀dọ̀ lápò gbowó lọ́wọ́ Kàrímọ́ ṣé Kàrímọ́ nìkan la rí àti ìmọ̀ àwọn tó kù kò kọ́nú àwọn ọmọ tó máa ń wá sọ́dọ̀ ẹ̀ owó ẹ̀ ò tún mú wọlé owó ẹ̀ ò tún jẹ́ mọ́lẹ̀ náà ni ẹ̀yin olè alápàpé platform tí ì rí nǹkan kan ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni bẹ́ẹ̀ mi ò gbà bọ́ lórí ọ̀rọ̀ yà ní dákẹ́ bẹ́ẹ̀ mi èmi kúkú tí sọ̀rọ̀ lé èmi dẹ́yìn máa ganu sí ìyá lówó àṣọ a máa ganu sí mo máa ganu sí níyà tó wù gàníyà mo máa ganu sí ìkà lówó ò lè kó sílẹ̀ kí ló kún ẹ̀ ló dé tó ẹjá káàtà ló fi gbowó ìwọ ló gbowó sáka ìwọ ló tún gba ẹjẹǹtì fún kí ló dé safety tó fẹ́ ṣe fún bàbá safety tó fẹ́ ṣe fún Gòrẹ́sì ibẹ̀ yẹn náà lẹ ti bú Mr. Muiwa ibẹ̀ yẹn náà lẹ ti bú Gòrẹ́sì ó ní yẹn tí bàbá bá ní ìdíwó lọ́ máa wá platform ẹ̀jọ́ àti tí bàbá ò ti wá platform yín ṣé wọ́n jẹ́ wọ́n leave ìkà òṣì aláyé bàjẹ́ ó tí kù bọ̀ tó ti ń jẹrà ó ti jẹrà tètè gbogbo ètè ló ti bó bí ìtọ́bu ásìdì sí ayé ń ṣe yín sista láti tí rẹ ni fún yín lóògùn ẹ̀jẹ̀ lẹ́ẹ̀ ṣe mọ́ páyé ń ṣe yín àgbo tẹ́ lò yẹn jẹ́ má lò mọ́ torí gbogbo ọpọlọ yín ló ti bá tọ̀ lọ ẹ̀yin bọ̀dá ọ̀dẹ̀ bọ̀dá arìndìn ṣe bí ọ̀dẹ̀ ṣe bí òpònú arìndìn feeding bottle ló kù tọmọdélé yín lọ́wọ́ sista láti feeding bottle ló kù tí Bílíkì máa máa pò fún yín irú ìyẹn ọkùnrin gbogbo ètè ló ti bó gbogbo ọpọlọ ló ti dàbọlẹ̀ tàbí ọ̀dẹ̀ ẹ máa sóṣìà kiri bí ẹni tó síkì ẹ jẹ́ lọ tọ́jú ara yín kẹwọ́ àkànṣe kẹwàá jẹ́ gidi ṣe gbọ́dọ̀ dé tí òyìn owó tí òyìn owó ẹ jẹ́ ń dákẹ́jà ẹ̀kẹ́ lómi sọ̀rọ̀ dé òṣì. All the gifters, thank you. Thank you. God bless you, ma. God bless you. Thank you. Mọ́mí Amori abẹ́tí sùn. Ẹ ṣé ma, Lady Bricky. God bless you, ma, Lady Bricky. Thank you, ma. Mọ́mí Amori abẹ́tí sùn. Wọ́n ti sùn. Wàláì wọ́n ti sùn. Ọ̀rọ̀ wa ti jẹ́ òsùn lọ. Tomorrow is another day. Wàláì wọ́n ti sùn. Wọ́n ti sùn. Ènìyàn ṣòro ṣe fẹ́ bá a sọ̀rọ̀. Thank you, ma'am. Mọ́mí Adé, thank you, ma'am. God bless you. Thank you. Mọ́mí Amori, thank you, ma'am. Thank you, ma'am. Mọ́mí Amori o. Mọ́mí Amori. Wàláì ẹ̀rọ wa. Ṣé sleeping tablet wà nínú ẹ̀ ni? Ẹ ti lọ sí lórí burúkú ẹ̀yin tẹ́ ní story gidi tẹ́ ní tọ̀rẹ́ gidi ẹ wá fira yín ẹ̀ wé fẹ́ fira yín wé bàbá tó jẹ́ pé single-handedly lọ tọ́mọ mẹ́ta pẹ̀lú kápẹ́ńtà ẹ̀yin ò ní ṣe ọwọ́ bàbá dẹ̀ sọ̀rọ̀ jọ́sìn ẹ̀yin lẹ promote eléyìí ẹ̀yin lẹ promote ọ̀hún thank you ma ẹ̀yin lẹ promote eléyìí o ẹ̀yin lẹ promote Pasuma ibi tí Pasuma wẹ ṣe mà Lady Bricky, thank you ma God bless you ma ibi tí Pasuma wà lé níṣẹ́ lè débẹ̀ ibi tí Pasuma délé níṣẹ́ lè débẹ̀ orí ká tó wí ká tó sọ ẹ̀ tí máa ní Lady Bricky, God bless you ma I really appreciate ma God bless you ma ẹ̀yin lẹ promote gbá àti ní ìsọ ẹyọkọ àti ní ìsọ méjì èmi mo promote eléyìí o èmi mo promote eléyìí gbogbo àwọn tó promote ló ní láríjò ìlọ olè lẹ́fí gbogbo ẹ̀jà olè lẹ́fí jà àwọn tẹ́lẹ̀ promote yìí sí táwọn yẹn bá tún jáde wá sọ pé wá igbó mo ẹ́rí sista láti ẹ̀ tún máa bínú gbogbo ayé yín irọ́ ni ẹ ti parọ́ gbogbo ète ti bó tán ẹ ti parọ́ gbogbo ète ó ti bó tán lórí ìjókòó elébi ebi nà gbogbo ìgbésí ayé yín nìyẹn ẹ ń bọ́ ọmọ kan ó wà lẹ́wọ̀n arúgbó ara lẹ́yìn fi wá ṣẹ̀wọ̀nà wọ́n ní tí èèyàn bá wà ṣòkòtò ìyàwó mọ́tò débẹ̀ ni ẹ̀yin wá látòdìdí Nàìjíríà ẹ wá ṣẹ̀wọ̀n ní bíbá
ẹ̀ tún ṣẹ̀wọ̀n fún nǹkan gidi olè náà ní 419 lẹ́jà 419 náà ló rán yín dẹ́wọ̀n ṣáwa wá mọ̀ pé torí ẹ̀ lẹ ṣe gbé bàbá àwa ní ti sáré pariwo fún bàbá pé elébi lélẹ̀ nǹkan tó máa jẹ lówó alápá má ṣiṣẹ́ lẹ́sẹ̀ wọ bàtà ajóná àdàbí ọ̀dẹ̀ ọ̀dọ́ọ̀dẹ̀ lójúmọ́ ló ń fẹ̀pọ̀n mọ́lẹ̀ tó fẹ̀pọ̀n mọ́lẹ̀ gbogbo ẹ̀pọ̀n ló ti súkì ẹ̀pọ̀n ti tóbi jara lọ gbogbo ara ti ń gbẹ ìyẹn ọ̀dẹ̀ kò ní lè lọ platform àwọn tó dìde lọ́dọ̀ ẹ̀ torí kò lè fún wọn gift àwọn òṣì kò ní lè fáwọn kinní ẹ̀ ní gift àwọn bọ̀dọ̀ ọ̀dẹ̀ bọ̀dọ̀ àrìndè àwòṣọ náà á dàbí àrìndè inú ẹ̀ àlérí kinní mi ó fi yàrá kan ó fi ṣe studio tiktok ó fi yàrá kejì ibẹ̀ ní gbogbo ẹbí ń gbé ìwọ tó rọmọ tọ́ sàbá títí o sàbá lórí ọmọ àlè irú ìwọ yẹn ló ń jáde ló ń bí bàbá ìwọ tó mọ ọmọ ọkọ yàtọ̀ sọ́mọ àlè ìwọ tó jẹ́ pàtó ọmọ ọkọ àtọmọ àlè gbogbo ẹ̀ lọ gbé fún ẹ tó rọrí pò rìndìn sísá láti tó rọrí pò yọ̀dẹ̀ gbogbo ẹ̀ lọ gbé fún ẹ níwọ náà ń tọ́ ló ń tọ́ wọn bí ọ̀dẹ̀ ló ń tọ́ bó ṣe tẹ́wédú ló ṣe tọ́ ọmọ àlè lóṣì àwọn àgbèdè ẹlẹ́wẹ̀wálé lẹ́ṣẹ̀ DNA tẹ̀ nínú àwọn méjì tí ẹ bí fún ẹ ìwárí pé ìkan ní tiẹ̀ kejì ó ń ṣe tiẹ̀ ìkejì yẹgọ ṣèbí dókítà fẹ́ bẹ́ẹ̀ nu jẹ ni ó gbé wọn lọ́mọ àlè kókó sí lọ thank you ma mummy be wise thank you ma ó gbé wọn lọ́mọ àlè ló ṣe gbọ́ngbà tí bàbá sáré lọ ṣe DNA gbà tí ìyá Mohbad jáde pé kò sọmọ àwọn dá bàbá yẹn lójú ni èwo ló dẹ lójú mbẹ dẹ lójú ló lọ ṣe DNA fọmọ lórí burúkú sàbá fọmọ kó tún sàbá sọmọ àlè bájọ tẹgbẹmọ ṣe wú dorí ẹ lọ ó lè lọpọlọ àǹtí ọ̀dẹ̀ àǹtí làtí òpònú tó a máa bẹ́ẹ̀ sọ tọrọ a máa gan ṣáwà a máa gan sẹ̀ ọ̀dẹ̀ olè aláyé bàjẹ́ lórí burúkú ní stúdíò Ṣàngó ní stúdíò ọ̀ràn stúdíò tó fi ń ṣe 419 lóṣì ọ̀dọ̀ ara ti gbẹ̀tọ́ lórí ìjókòó arìndì ọ̀dẹ̀ máa wò bí òpònú tó bá dín yín lójú pé ojú ń dùn yín etí náà tún ń dùn yín lóṣì olè oní 419 láyé bàjẹ́ kéèyàn kàdúró orin yẹn látòdìdí Ìkòròdú lọ Ṣàngó lọ́ọ̀lọ́ kàdúró orin yẹn kẹ má fún wọn 10 naira kẹ má fẹ́ni tó kọrin 10 naira wàá wá jókòó aláyé bàjẹ́ orin yẹn ló máa play gbàmí ó tún ń gbọ́ gbàmí tí bàbá ń pè kò rìn ẹ́ lára kò dùn ẹ́ lára ó lé onífọ̀wọ́nà alápá má ṣiṣẹ́ ọ̀lẹ́ dànù gbogbo táìmù tó yẹ kó lọ fi ṣiṣẹ́ òun ló fi wu ẹpọ̀n ẹ̀wúwú tí òjò ó lè rìn dáadáa yẹn lórí burúkú onídọ̀nkunu òṣì ló ṣí onítí ọ̀ràn ló fò ọ̀lẹ́ dànù ó lè tẹ̀wọ̀n dé tẹ̀wọ̀n bọ̀ ṣẹ̀wọ̀n Nàìjíríà ó tún dé lu òyìnbó tún wá ṣẹ̀wọ̀n bẹ́ẹ̀ ó tún ṣẹ̀wọ̀n gidi ẹ̀wọ̀n olè òun ló wá ṣe àǹtí ẹ̀ tó gbé ẹ wá ibo ló wà sí ó ti rọ̀ mí bóyá wọ̀gán ló pàdánù torí ogún ẹ̀ ló ṣì ilé àlàpà Nàìjíríà ilé mi tẹ bá rí ilé tí mo fà á mi àbúlórí burúkú dẹ ilé àlàpà bíi ilé èkúté ilé ìyẹ́ ẹ̀ ló ń pè ní ilé ìyẹ́ ẹ̀ ibẹ̀ ni bàbá ti lọ́ kọrin say no to inquest pa inquest olè tí ò bá ṣe justice ta ló mọ̀ ẹ́ ló ṣì olè greedy somebody jẹ̀dọ̀ lóhun lọ jẹ òfò ẹni tó ní nǹkan ní 1 naira lórí burúkú same thing pẹ̀lú Lábí gbowó sínú àkáǹtì gbogbo owó lówó wà máa wà mọ́yà olè tó gba 100,000 ló ṣì alátẹnujẹ ọ̀lẹ́dànù alápá má ṣiṣẹ́ ẹni tí ò bá ti lè ṣiṣẹ́ kò lè ní choice ó ní choice torí ẹ̀ ló ṣe jẹ́ pé látọ̀la lọ gbogbo ìdọ̀tí justice ara ẹ̀ la máa dá sí wàá fẹ́ kú wàá ló ṣe mọ́ wàá ló bú bàbá mọ́ bọ̀dọ̀ dẹ̀ bọ̀dà rìndè láti bọ̀dà wá dáǹtì búrà ló kù kí bílíkì wọ̀ fún ẹ kó wá ṣe makeup fún ẹ kó gbé òun tiẹ̀ ti ń ṣe makeup sórí ẹ lójú gan fídà ló kù tó máa pò fún ẹ fídà òun nìkan ló kù tó máa pò fún ẹ ìkà ṣé táìmù tó ṣe bàbá yẹn ló yẹ kó ṣe wọ́n bẹ̀ ìkà
táì tí bàbá yẹn nídìí ẹ̀ bù jù gbà yẹn ló sáré wọlé sí wọn lára gbà tó ọmọ nǹkan tó jẹ́ láti solution olè ọ̀lẹ́ dànù a máa fi platform àtàwọn fáǹsì mi àwọn fáǹsì mi a máa fi nǹkan. ẹ má dáyọ̀ mi lóhùn òun àti kókó bàbá mà ní at least ní police station àbí ní court tó bá bi wọ́n pé ẹjọ́ kí ló mú yín wá bí báyìí ta lẹ bí ẹnu yín ẹjọ́ ní àti kókó bàbá àti Yomi ta ni ẹbí ẹ̀ ta ni Mohbad tán mọ́ àwọn olórí burúkú tó máa wá ganu sí ló ń gbéra wọn lọ kóòtù àwọn ẹbí nà Yomi tó jẹ́ pàwọ́ là ń ra òkú ìka aṣọ fún 10 naira ò bá wọnú justice òun àti kinní ni òun àti kókó bàbá ìyẹn náà dọ́dọ̀ bàbá òun náà tún wa kókó ìkàmà làwọn pípù yẹn oúnjẹ tó rọra fún bàbá tí ò lè jẹun ìwọ tó wọ mọ́ra ó jẹ́ tán ó tún béèrè ọdẹkù lórí burúkú lórí ńlá aláṣọ black and white ó lè kókó bàbá aláyé bàjẹ́ ó tún wọ oúnjẹ níwájú bàbá yẹn ó jẹ jíjẹ ó jẹ mímu gbogbo nǹkan tó máa rán yín lọ sọ́run gbogbo oúnjẹ tó yẹ kẹ́ jẹ lálẹ́ yín lẹ ti fi wàdùwàdù jẹ lọ́jọ́ àárọ̀ tó rí ojú kòkòrò ẹ̀yin ò lè. Court order ibo ni wọ́n lọ mà tán fi wá court order. Court order is given when there is a case proceeding in court. Yes, please, which case does Yomi have? Yomi ní case pẹ̀lú òun àti kínní ni òun àti bóyá èyí tóun àti àwọn kínní ni òun àti King White bóyá ìtọ́ ni dẹnu òun àti kókó bàbá àwọn wà ní àwọn yẹn náà ní kéèsì tiwọn lọ́tọ̀ dẹ King White àti Yomi àwọn náà ní kéèsì tiwọn lọ́tọ̀ dẹ kéèsì àdúrà àti Dàmọ́lá táwọn yẹn náà wà lọ́tọ̀ so àwọn kéèsì mo rò bóyá ó ní nìyẹn àwọn yẹn ni mo mọ̀ mà. àwọn kéèsì mo mọ̀ nìyẹn mà. àwọn kéèsì mo mọ̀ gbọ́ wà nìyẹn mà. ènìyàn ṣòro ṣe wà ń bẹ̀ mọ́mí káwọ̀ ṣe wà ń bẹ̀ mọ́mí Amori wàláì wọ́n ti sọ gbogbo yín lè máa wà òkè ìpè bàbá yẹn ò ní sinmi irọ́ lẹ pa bàbá tó ń sinmi tó ń fìfà ẹ̀ ibi tẹ fojú sí ọ̀nà gbàbẹ nínà gbogbo yín lè níṣẹ́ lọ́wọ́ arífà báàbù iṣẹ́ rekis báàbù iṣẹ́ papa bingo ìyẹn aláyé bàjẹ́ mi olórí burúkú ní máikrófóònù hàn lórí òkú ọmọ 26 years nìyẹn lọ ra máikrófóònù fún ẹ̀yin tá a láyé olórí burúkú àkúdàáyà kò níyàwó kò lọ́mọ kò lẹ́bí kò lára kò ṣe ṣóòkiri kọ́mọ sunkún nílé ẹ̀ kò ṣe ṣóòkiri kéèyàn kọ́ ní wẹ́kọ̀ọ̀sà òun nìkan ló dá wà láyé olórí burúkú olóṣì irú ìwọ yẹn ló ń bú bàbá ìwọ tó lè gbé bàbá àbíyé ẹ̀ jáde olórí burúkú bàbá tó kọrin baálé rí afẹ́fẹ́ tí níwọ̀n náà bá rí ó fẹ́ wà recognize ayé ò mọ ẹ papa bingo ló ṣe aláyé bàjẹ́ ayé ò mọ ẹ̀wọ̀n ọ̀dẹ̀ lè mọ ẹ láéláé ìwọ ti dẹni ilẹ̀ ó ti dẹni ègbé ó lè dìde mọ́ gbogbo yín ẹlẹ́bi ní ìnà gbogbo yín ẹlẹ́bi ní ẹbí nà gbogbo yín ẹlẹ́bi arífà gbogbo fámìlì tiẹ̀ ló ṣe justice títí pé yín ríro wọn á gbowó ara dídùn wọn á gbowó tí ti ta mẹ́ tí ti ta babaláwo ọ̀ràn olórí burúkú onísìkì 70,000 onísìkì 70 naira ọ̀pá kan olóṣì àti kù kẹrẹ 40 naira gbé yẹn fi ṣe fọ́tò ṣùtù gbogbo wọn parọ́ kiri ẹ̀yin wèrè ẹ̀yin tẹ̀ ráyéwọ̀ ẹ̀yin tẹ̀ lóko ẹ̀yin tẹ̀ lẹ́bí lórí burúkú arífà pẹ̀lú bó ṣe pẹ́ tó lẹ́wọ̀n ẹbí ẹ̀ ò lè gbé ẹ jáde
ará ò lè gbé ẹ jáde fámílì ìyàwó ò lè gbé ẹ jáde ó wà láyé bí aláìsí àwọn tó ń dóyàwó ẹ ló tún wá báyàwó ẹ ṣe wẹ́dínì ìwọ wà lẹ́wọ̀n ayé ẹ ti ta rífa bàbá kọ́ ló kó be lóṣì gba lọ́ọ̀yà fún ẹ wọ́n gbé ẹ jáde inú ẹ̀wọ̀n wọ́n fún ẹ lówó oúnjẹ ó ra mọ́tò ó kọ́lé tí ẹ ti ta nínú justice ọmọ 26 years lórí burúkú ìwọ náà ló tún lọ gbé story fún gàrí mọ́ wọ́n arrest èèyàn ọ̀tá arrest èèyàn ìwọ náà ló ṣe voice note pé Yomi o lè ló wájà ó lọ lo stamp ọlọ́pàá ó disguise di 419 ní irọ́ ló mú wá ìgbà tó tún rí pé owó wọlé òun ló tún lọ support anywhere benefice ẹni tí ò bá ti níṣẹ́ lọ́wọ́ kò lè ní choice. I believe that the house he went to is not Moses tó tó. Ó lè jẹ́ bẹ́ẹ̀ o ẹ mọ̀ pé ó á ti fíìmù ni Yomi fi gbogbo wọn káàtìkùzù ó á ti fíìmù ni Yomi á ti fíìmù ni ó lè jẹ́ bẹ́ẹ̀ torí gbogbo ilé yẹn ló jọra wọn gbogbo ilé estate yẹn sèmù ni gbogbo ilé yẹn ló jọra wọn àfi yìí tọ́ọ̀bà tí kọ yes àfi yìí tọ́ọ̀bà tí kọ ṣé ni Mr. Goese ń sọ àbí tẹ́lẹ̀ ṣé ni Mr. Goese sọ mọ́ mọ́mí Láyọ̀ wàláì mo fẹ́ sùn mọ́mí Láyọ̀ mọ́mí Amori èmi gan fẹ́ sùn ìtàdé ṣé ni Goese sọ mà. The police. Láti ẹ̀ lọ ni wọ́n náà ṣe mistake straight bullet tí bá àbúrò ẹ̀ olórí. Want to give intravenously and you understand what happened, what is the result. But we will continue to pray for you and continue to support you. Thank you so much. Thank you. Baba. Just like you have in Maryland. Ìfijọ́ yẹn lẹ́wà ṣe ń sì fún ìyàwó Mr. Louis. No, Aromire Láti Aromire tí ìyàwó ẹ̀ ṣe ṣiṣẹ́ bẹ́ẹ̀dẹ̀ ìjọ ilẹ̀ wa ṣe MC ní Baltimore. Mo ṣe bí mélòó mo ṣe oríṣiríṣi wà ẹ̀. Kí lorúkọ ẹ̀ mẹkáníìkì ni máa ń ṣe ní ẹni tí mò ń sọ yìí. Dáńtọ́ ní Baltimore ilẹ̀ wa ṣe MC ìjọ yẹn ẹ wọ bí light blue shirt báyìí ẹ tọ́kì ẹ̀mí ìmú mo ti. But Baba, please, we still need you. Please just be very, very careful. Because a lot of one thing I say, they expose one already. So get and they have one word the way they want to get in one word. I must tell you the truth and the fact. Gbogbo bọ́n ṣe fẹ́ mọ bọ́sẹ̀ àti bàbá àti ìyá àti gbogbo fámìlì àti even àwọn tó pa Mohbad gbogbo wọn náà they are now working together. I'm telling you bọ́n ṣe fẹ́ mú yín bọ́n ṣe fẹ́ capture yín ni wọ́n wá. So please God will help you, sir. Please just be careful. Ẹ má jẹ́ kẹ́ tẹ́ bá sọ pé ẹ ṣe tẹ́ bá ní you don't want to ẹ fẹ́ ṣe protest mọ trap even King White gbogbo wọn mọ kan the trap they are all working underground now the only enemy tí gbogbo wọn ní survive ni you are the only one àti bàbá àti ìyá àti
Kingwa àti ẹni tó pa Mohbad àti ẹni tó sẹ́ndì wọ́n lọ pa Mohbad sílé. Ẹ̀yin nìkan ni wọ́n fight against now. Please just be careful. You don't need to see. Gbogbo àwọn tí wọ́n wà ní tọ́mú sọ pé Mr. Yomi ó yẹ kó ṣe báyìí ó yẹ ẹ jẹ́ káwọn náà lọ sí kán lọ face police one on one. Gbogbo àwọn the best ọba TikTok good analysis that they can analyze they are good in. Ẹ jẹ́ kí wọ́n lọ face one on one with police. So you understand? Don't let anybody push you. I know you are doing a good job. Since when you came into this struggle, was anybody to lè sọ even Baba Mohbad ó regret orin tó kọ against you. Yes, because a lot of people came for him that it is not okay. Once upon go èlò lẹ gbà, please just tell. Let's be realistic. Ṣé ẹ̀yin lẹ gbà $20-something? Mo meye tí mo san síbẹ̀ ní go for me. Ìgbà tí wọ́n sanwó tí Arífá wà ní kiri lórí Latisme, mo meye tí mo san. Gbogbo receipt everything wà. But excuse me, èló ni wọ́n ṣé ẹ ti gba $10,000 lórí face Mohbad níbo àwọn tí àgbègbè sọ gbogbo owó fún kí ni nǹkan tó ti achieve. So it make any sense? Can you provide justice in homicide matter? Can you homicide detective ọlọ́pàá investigation additionally could tell you anything? Let's be realistic, please. Excuse me. Ṣé DNA la fẹ́ lájà fún yà bí ẹni tó pa Mohbad? Làwọn wá justice fún là ń fẹ́ mọ ẹni tó pa. Because wọ́n wá sáǹdì gbogbo àwọn gòrẹ́sì. Ká máa continue lọ́la. Every gòrẹ́sì, that man. We got to go. I got to go now. I want to say thank you all for coming through. I appreciate you all. We're going to continue tomorrow. We'll continue tomorrow. Bless you all. Bye-bye. They set me up. I don't know why she feels so. Maybe if she's given an opportunity that they cross-examine her, she will spill more. Because what I wanted to understand by speaking to her was why did she meet Mohbad in the house alive? You understand? Did she ever administer any drug or injection? Because we've been hearing nonsense and never give any drug. But the truth is, the drug that they mentioned, police mentioned that was administered by her were like 3 or 4. She said she just the ones she mentioned, these ones have met. And guys, have you guys ever thought of this too? What if the nurse treated another person? Because now I begin to see why it looks like the nurse treated another person. Why will they tell the nurse to go? Why would the nurse go to the pharmacy? She went to the first pharmacy. She didn't get what she wanted. They now take her to second pharmacy. After they have cleared everything, do everything, then they now call them and told them to be coming.
That taking that nurse away there, something happened in between. Do you guys catch? Something possibly happened right there in between. Something happened. Okay? And we will find out. We will find out. So like they're saying, Mohbad also resembles Adura. What if, but the nurse said she never met Adura. She never saw Adura. Could Adura be the one that disguised as Mohbad? But Adura and Mohbad they were not having the same hairstyle. And it was not even in the night. It was afternoon. Mohbad's hair was not grey. Mohbad died with a black plaited hair. If you check the ambulance, when you check the show, the hair was braided and it was black. Not the white hair. That one was like a year ago, a year before he died. That was when he did that golden hair. Are the ones she said she gave. She mentioned their names, so I can't remember. I'm not in medical field. Maybe others wrote it. Me, I can't remember. As a matter of fact, see, when I was speaking to them, you can see I just jotted SUV. You can see my point. I was talking and in fact, if you say I was doing it, I was just taking my own. Really, I felt I needed to know. Needed to come tell us that this is where I see that the story, the only thing that is different in everybody's testimony now is that Prime Boy, who was held in custody, said he's not the one that hurt Mohbad at any point. In fact, he didn't see blood, there was no fight, there was nothing like that. Meanwhile, Wunmi said Prime Boy is the one that fought Mohbad. Spendy said nothing like that. You know, I asked a question at one point. Where was Liam in all this? Where? They never mentioned Liam spending to us at any point. After all, is the eyewitness. He is the eyewitness from Ikorodu. Go back. But we didn't hear about him. He has been in custody since. Locked there. He was the one carrying Liam. Why haven't they mentioned spending all this while? In fact, I didn't even know. I only thought he involved in the medical aspect. He recommended a nurse. In fact, he said he wasn't even in their house. When they called him, he said, who followed up the nurse was DJ. That DJ was the one that followed up the nurse till the nurse got to the house. He didn't even know that they brought the nurse eventually because he didn't even think the matter reached that extent. He was shocked when he heard Mohbad died. Before he could say Jack Robinson, he was in detention. And he has been in detention until today when they granted him bail. And the bail they granted him, I won't lie to you people. There's a message that was sent to him. I will say unknown to the people that sent the message, that some of us have been able to speak to them to hear some things. The message is shocking.
It is bad. It is dirty. It is bad. I am scared. Ẹ̀rù bà mí. It is bad. I won't lie to you people. It is bad. Mo ṣẹ́nu kò ní. Tí bá ní kí n sọ̀rọ̀, mo fẹ́ bà mí jẹ́ ni. But I will leave it to Aloba's family. Even soon, they will say it to the world. And I believe all these people too, as they are with their family, they will be telling their family. Because I noticed that the day Mama Prime Boy came here, they were saying, what is the one about? I was even very irritated. That was why I told them, let your family, let this boy go and say his own truth. Be truthful. That's the only thing that can set you free. You don't have to keep secret with the dead. You know, if you were on this chat, on this particular chat, that day they brought Mama Brian and said, just say your own truth. Be truthful. If not, I see shake like this. The woman started shouting, she was shouting like, I'm illiterate, sorry. I told her, please, madam, I shall go on the platform. I want to put mouth in this raising of funds for his bail. I was irritated. How can you be advising people to say their truth? As if it concern me. As if they have sentenced as child to life imprisonment for buying mobile. Do you think anybody will care? You think anybody will care? Nobody will care. Nobody will care. Say your truth. You can't be keeping secrets with Mohbad. Mohbad is gone. He was trying to protect Mohbad so that his story won't be out there. You understand? Then it was Shewaju to shame ni Prime Boy. Meanwhile, what he threw under the bus, just say your own side of the story. If you were on this chat that day, remember the mother was coming here to shine. Prime Boy's mother, Moshele Wakuro, on the platform. When they detained that child, this is where you will stay. Because the moment they heard Adura saying what he heard from Wumi, when he said he heard, he didn't see the fight. Meanwhile, Prime Boy said, no fight. Who is not lying? But the statements from them, I have up to 5-6 things said. There are allegations. There are not just stories. There are allegations that truly will back up the fight Mohbad and Wunmi had. Those things, tí Mohbad sọ, tí orí ẹ̀ fi ń ya wèrè níjọ́ yẹn, ó tó bẹ́ẹ̀. The allegation, and that's the reason why Wunmi needs to go. Because those are allegations. Those things are thick. Ó ti pọ̀ jù. Ó dẹ̀ pọ̀. Ó ti pọ̀ jù. Ẹ̀rù bà mí. In fact, mo ti pẹ́ láyé, to God be the glory. Mi ì tún mọ̀ pé gbogbo àwọn ọmọ tàbí ó yẹ ká máa continue. Yes, take care of your sons and daughters. Me too, I'm talking to myself. What they are doing out there, ó ti pọ̀ jù. It's too much, ó ti pọ̀ jù. It's time that they all go, all of them. They should go and meet the police. They need to open this case. They need to start to find people that are culpable. Some people need to go to jail. Ẹ̀wọ̀n tó ti yá. Àsìkò ẹ̀wọ̀n dé. It's a big issue. And it's serious. But I
like I said, I would prefer to keep it suspect. I'm not trying to make you people cry later. It's better I save you people tears. Because if some of you here, there will be riots in Lagos State tomorrow. Hey! I'm telling you, there will be riots. Ikorodu people will rise. Do you get that? Did you get that? If she spit out that, there will be riots in Lagos. And she's trying to prevent that riot. They took my lights because of this. Because of this, they have to take my lights. You see how powerful these individuals are? You see how powerful these individuals are? They have to take my lights. When I'm telling you that this case, when I'm telling you guys that you see this case, I just mentioned, and they took my life. Anyway, can you see? That's why you may be. They took my lights. Very powerful. You see how powerful they are? I've said my own. Let us quickly come back, please. I've listened to 3 people. Thank God we've listened to Mimi. We have listened to Adura. We have listened to DJ's Gissing. We have listened. Now I have heard from these other 3 people, and what they have told us was shocking. Mimi said she was only there for 1 injection. And I'm thinking there was no need for her to say she wasn't there for the second one. Okay? Let's come You back. understand? I'm thinking, that Adura, true. The lady said it that she saw them. She mentioned them. In fact, she did say this person's brother, but they were not with her then in the room. They were not with she, Mimi, and Adura in the room. And she met woman weak.